mo mà kí n káàbọ̀ sínú ìròyìn tòní o. Ìpàdé ọlọ́mọ ìlú, ọlọ́mọlé, ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọ́mọdé tí mọ́ wẹ̀ta tí ń bá gbà jẹun abala lérèfé náà la yọjú sí ìta tí ń yọjú lójú fèrèsé kí la kọ́kọ́ rí o. Benue sẹ́rí gbogbo ìròyìn tòní ìdajì rẹ̀. Benue là ń lọ, àwọn àṣírí kan tú, àwọn kan sọ̀rọ̀ sọ bótò, àwọn kan sọ̀rọ̀ jáàmù, gbàtà pa ọ̀rọ̀ wọn pọ̀, wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nǹkan fi parí ẹ̀ wọ́n conflict ara wọn nínú ọ̀rọ̀ wọn àmú gbogbo ẹ̀ jáde o. Ṣùgbọ́n ká tó wá dé ìkórìtà yẹn lọ́la ọ̀la òde yìí gangan lààrẹ Tinubu dá ọjọ́ tí wọ́n mú wípé àwọn ò yọjú sí àwọn ẹbí àwọn tó kú, àwọn ò yọjú sí gómìnà wọn ní Benue. Àfi bá a ṣe rí mẹ́mò láti ọwọ́ ọ̀sán yìí òun ni mẹ́mò jáde lábárí tí gómìnà wọn fìwé pé gbogbo àwọn kan ní lẹ́gbẹ́lẹ́gbẹ́ kan rè dáṣọ kan rè máṣọ kan wọ kọ́lọ̀ báyìí. Mo ní sọ́n fẹ́ ṣe pátì ni, ṣé o jẹ́ o wọ àǹkárá o jẹsẹ̀ mu ni? Àwọn èèyàn kú rẹpẹtẹ wọ́n fẹ́ wá bá yín dárò. Ọlọ́run ló mọ iye tán tó máa ná báyìí pé wọ́n fẹ́ host ààrẹ Tinubu. Ọlọ́run ló mọ iye tán máa ná. Ẹ̀ńtẹ́sì fẹ́ host fẹ́ wá bá yín kẹ́dùn ni. Àwọn èèyàn ṣe ya wèrè báyìí. Reverend ló pera rẹ̀ ní gómìnà yìí o. Ṣùgbọ́n ọ̀rọ̀ òdùn lẹ́nu mi ẹjẹ́ àdọ́dọ̀ arákùnrin. Ó ti bá ń fẹ́ lójújú, inú mi dùn sí. Fellow Nigerians, they don't sweat for Nigeria. Nigeria is under a curse. Please, I am sorry for all of now where I go, they argue with una say they never sweat for this country because the country has been sweat for. And only Nigerians can decide to rise up and deliver ourselves. Because who do us like this? Who do us this kind of thing? The Benue State Governor, Reverend Father Hyacinth Yomimalia, Mr. Governor, sir, you should be thoroughly ashamed of yourself. Governor of Benue State, you should be thoroughly and severely ashamed and disappointed in yourself. May no state and no country have the misfortune of having leaders like yourself without conscience, without integrity, and without character that will politicize everything, including the deaths of your own citizens. Shame on you, Benue State Governor. That is this one where everybody they cry a few days ago, where they say everybody, including Pope, they talk, say justice for Benue State to stop. The president, after national cry, don't come decide, say he won't come visit Benue State, of which they go come, they no go address the root cause of the issue, but they don't carry themselves, say that they come now to fulfill all righteousness and start on our APC shenanigans. You as the governor, under your office of the governor, they say office of the senior special assistant on special groups mobilization. Now in there they mobilize people so that they can go and form a big procession to welcome the president all the way from airport to Urukum roundabout up till government house. A shoulder to shoulder parade and procession. So Governor Alia, you are not even mourning the death of more than 200 of your citizens. Mabinu brother me in solidarity. Wo anti o ba si gbese yin Nigeria ni isin. Wọ́n bá mo je nsepe. Mo fẹ́ na ba kedun àbí ká kú sọ. Torí kí ló fi àwọn èèyàn náà kí sáwọn olórí nìkan gan ni nǹkan ṣe. Àwọn tán gbàjọgọdì ni, àwọn tán fi lọ́kùlọ̀ lọ ni. Gba àtijẹ́ta ni mo ti ń sọ pé wèrè ni gómìnà wọn yìí. Arìndìn ni, ó sì pera ẹ̀ reverend. Àsùn gangan ni Sátánì ń lò láti pa àwọn Kristẹni. Òun gangan ìwíkúwí ní wí, òun ló wá fẹ̀sùn kan àwọn sẹ́nítọ̀, òun ló wá fẹ̀sùn kan àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin, òun ló wá fẹ̀sùn kan SGF tó wá láti ìlú wọn tó pé àwọn tí ń bá ààrẹ Tinubu jẹun tó ń bá wọn mu àwọn ni wọ́n wà lẹ́yìn ikú yìí. Òun náà ló tún padà dé lónìí tó ní àwọn Fúlàní ni. Ó ní ó fẹ́ dárúkọ àwọn Fúlàní lọ́jọ́ sí. Nínú àkójọpọ̀ ìròyìn lónìí ó sọ ibi táwọn Fúlàní yẹn ń gbà, ó sọ inú omi tán ń gbà bọ́ sí Nasarawa tó súnmọ́ wọn tọ́jọ́ sí àbọ̀dà. Ngbàtí àwọn sẹ́nétọ̀ yẹn náà ní lọ́wọ́ lóòótọ́ torí ara àwọn tán fẹ̀sùn kàn à ń gbé bọ̀ nú àkójọpọ̀ ìròyìn lónìí. Ìròyìn tó ní kún fọ́fọ́ wo bẹ́ẹ̀ náà sì ní àgbà táìmù lórí ti Benue. In fact àmìsì ìròyìn kan tó yẹ mú alátàkùrẹ́ àfi ti Benue dì ní. Àgbà táìmù ń bẹ̀ gan. Sí ara àwọn ará bíi gbogbo orúkọ tẹ́ bá ààyè pé wà lónìí yóò bá ní ẹ bá ń ṣe gbogbo ṣé ti ẹ̀rí gómìnà wọn yẹn alábọ̀dé ní ìkà ọ̀dájú yóò máa sọ̀rọ̀ bí dídìrín. Yóò dáa fún arákùnrin. Wọ́n sàtì ní wọ́n ti ní kán mẹ́gbẹ́ kán sora wọn pọ̀ kán wá dúró sójú títì kán wá wẹ́kọ̀mù. Abẹ́ẹ̀rí pò lórí burúkú làwọn. Mo ti ṣe pé jù látànà wọ́n sọ ọmọ jò ká ọ lára. Some people don't turn themselves to God on earth. They are lording over others. They think they are God. And small time when they are playing shake, they say, oh God, have mercy, God, have mercy. So you know say you don't be God.
and they are lording over others. Turn themselves to God. Look at how Fugara consider gently. He said in Wike's house, Wike can the press phone. They take a press phone like apprentice with them. When your cat talks, I don't go to trade up for you. Eh? What's a country? Ching ching. How they take governor press phone, which they then go restore me. My guy, they don't turn to God. God on earth. There is nothing that has beginning that doesn't have end. Everything we end one day, and that one day is very soon. It's those people that are giving you the power now that will bring down that power and reduce you. Mo máa rẹ̀ tún láìkí CCTV kámẹ́rà yìí ó wọ̀nù wọn bóyá àwọn olè tó fẹ́ wájà ní wọ̀nù wọn ẹjẹ́ kó ń bẹ́ arákùnrin yìí ó sọ̀rọ̀ kòbákùnbé sáàrẹ̀ Tinubu ó náà ṣe bí ọmọ ó ní speech tán kà jáde ní Democracy Day ó ní kò yàtọ̀ sí speech ọmọ secondary school. Passive, laid-back speech at a point in time, like, you know, I call it a secondary school classroom tutorial by Mr. President to everybody. At a parliament where you have quote-unquote opposition figures sitting there, he's so confident that he can talk like that to them because there is nothing they have to offer. They have already, you know, been cocooned into, you know, the ruling party, whether directly or indirectly, whether in action or in silence. You know, the last one was the declaration of state of emergency in Rivers, and where we see the opposition, we didn't see any serious opposition figure apart from one or two that stood against it. Others deliberately refused to come because they don't want to take that position that will make them look bad. But that being said, he has given his declaration. And for us, we have already done a midterm assessment, like Prof from New York was saying. You know, it's not even, for me, it's not even about the Freedom Heart Index. The crucial index is what the people of Nigeria feel and see and say on the streets of Nigeria, north, south, east, west, in terms of insecurity, in terms of cost of living, in terms of freedom of all tenets of. Ó dáhùn èbó ìtìpọ̀jù ẹ jẹ́ wá sáré fún yín update lórí ti pásítọ̀ Adéfarasin tí wọ́n ní ṣèbọn náà mú jáde lọ́jọ́ sí tí kan náà àwọn content creator tí ń mọ̀ ṣe fídíò mọ́tò tí wọ́n yọ nǹkan kan sí táwọn èèyàn ní ṣèbọn ni wọ́n agbọ́ wípé wọ́n ti rè bá ọlọ́pàá ẹsẹ̀ ara wọn náà rìn náà fi rìn lọ bá ọlọ́pàá o àwọn ọlọ́pàá sì ti confirm ẹ̀ wọ́n náà ti wà ní àkàtà àwọn interrogate wọn lọ́wọ́ pé àwọn sì jẹ́ gbogbo àwọn ọmọ ìlú lábọ̀ ń táwọn bàbá ń bẹ já wá kó ń bẹ já dé ọ̀dọ̀ kan lára àwọn ọmọ Nàìjíríà tó ń ṣiṣẹ́ takuntakun ó ní farm ó ní fish farm ṣùgbọ́n àwọn kan tó wá rẹja lọ́wọ́ rẹ̀ àtàwọn kan tán bá ṣiṣẹ́ náà bá lẹ̀ dí àpò pọ̀ ẹ wo bí tán kó ẹja pamọ́ sí ẹwà dúró ẹja tán kó àwọn èèyàn mọ̀ burú o èmi ò mọ̀ gbà tí fọ́nrán ìjáde o ṣùgbọ́n ẹ̀kọ́ ọbẹ̀ mo mọ̀ wípé ó sì bá gbà mọ́. Àpàjù lọ fún gbogbo ẹ̀yin tá wà ní diaspora tẹ́ ẹ fẹ́ kówó lọ lé tàbí tẹ́ ẹ fẹ́ ní kán wọ́n bá yín ṣe business lé tàbí tẹ́ ẹ ti ní oko tàbí tẹ́ ẹ ti nílé adìyẹ nǹkan ọ̀sìn tẹ́ ẹ ní kán wọ́n bá yín ṣe tán sowó yín kúmọkùmọ ẹ bá kówó yín sọ́wọ́ o kẹ́ ẹ máa wo nǹkan yín ní àkáǹtì gan-an ó pè yín o kán máa já charges ń bẹ̀ ó pè yín o àkáǹtì Nàìjíríà gan-an sọ̀rọ̀ ó kówó sí ní ìsìn àwọn manager bank manager yín ò ṣe trust wọ́n bá ti mọ̀ pé o sì ń lé báyìí kò sí tán lè ṣe sówó rẹ̀ wọ́n sì ní róré kan pé kó padà wá béèrè owó rẹ̀ o. You know, so as I raise them, see fish. So of fish, nobody go suspect say fish dey here. I know farm for now. When I return all the fish, return everything. I'm not selling again. Ó dá o aṣáàdúpẹ́ wípé ó rẹ́jà rẹ̀ pẹ́ orí ìgbà padà ẹjẹ́ wá sáré dénú fọ́nrán tẹ̀ ń wo ẹ̀yin ìyàwó ẹ bọ́ bí o ẹ̀yin lọ̀rọ̀ ìkan àtẹ̀yin bàbá pàápàá jùlọ ẹ̀yin tẹ̀ jù wá lọ dáadáa ẹ̀yin mọ̀mọ́ wa ṣé ń rí fídíò tẹ̀ ń wo ìmórí fọ́nrán yìí níbi tárákùnrin kan ti ṣe é rí pé àwọn márúwá tẹ̀ ń wo ń bẹ̀ márúwá Èkó ni márúwá Nàìjíríà ni wọ́n lẹ́kọ̀ọ́ wọ́n ní snow fall lẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sẹ́ǹdẹ̀ sí mi wọ́n ní ẹgbọ́ àwọn lọ lé o ayé ti dáadé ayé ti mo ní ẹjẹ́ sọ́ra yín ń tẹ̀ mọ̀ ń wò lápá mọ̀ bóyá apá àlàáfíà ní ti ń ṣòwò lọ́dọ̀ yín níbi tárákùnrin kan àtàrábìnrin kan ti ń sọ̀rọ̀ AI ni o tapá ọ̀tún yìí èmi mo ṣèyún fúnra mi eléyìí AI ni o AI pọ̀ ń ta ní ìsìn wọ́n fi ń gbà yẹn o AI pọ̀ ń ta wọ́n fi ń gbà yẹn tí ó jọ àbíyẹn ò jọ snow lójú yín ó fẹ́ look original ju eléyìí tèmi yà fúnra mi gan lọ ẹ jọ̀ọ́ gbogbo fídíò kọ́ ni original o yóò look original yóò look over clean lójú yín
ẹ jọ̀ọ́ o AI ti pọ̀ ń ta o AI ní rain ní ìsìn. See our Papa River. See our Papa hotel there. Only one shot yet. How many hotel? 1, 2, 3, 4. As very dark man come here. Everything draw go back. When I see the people there. Messi City. I've been at Messi Land City. Very dark man. When I see the gates. Very dark man. You do something, sha. But if you fear people come here to few people now they few people. I wish now before they go see everywhere for here, they crowded. Ṣé rí n tó máa ń mú àwọn olórí Nàìjíríà àtolórí ogun àtolórí civilian alágbádá àtolórí religion ìyẹn ẹ̀sìn gbogbo ibi tó wù kó ti jó lórí ní tí máa ń mú wọn sakọ tí máa ń mú wọn gara ni pé wọ́n rí àwọn èèyàn bá ṣe wọ́n ráwọn èèyàn fi pa arákùnrin àti ìgbà tí bẹ́ẹ̀ dákúmá ti tẹnu bọ̀rọ̀ ẹ̀ báyìí wọ́n ní gbogbo hòtẹ́ẹ̀lì ẹ̀ kò sí róò ń bẹ́ mọ̀ wọ́n ní àwọn sáfíìsì crusade tí wọ́n pè gan-an wọ́n láwọn èèyàn ti ń dín bẹ̀ torí àwọn èèyàn ò mọ òótọ́ wọn rí nǹkan míì gbọ́ ju irọ́ tán ń pa fún wọn lọ Jésù náà sì fi ń parọ́ jù àtẹ̀mí mímọ́. Ẹ jẹ́ wá padà dé ọ̀dọ̀ ìkànnú àwọn saint tó ti wà láyé ńgbà kan ṣùgbọ́n tí ò sí mọ́ tọ́lọ́run lò èmi ò ní kẹ́ believe nínú rẹ̀ o pé èèyàn Ọlọ́run ni o èmi náà sì rèé ìyẹn ò dífá pé mo believe nínú ẹ̀ ṣùgbọ́n lára àwọn ọ̀rọ̀ tán sọ́dà alẹ́ ńgbà tán wà láyé kan tó transit kan tó sùn láyé olùgbàlà òun náà ni ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́wọ́lọ́wọ́ ogun kan ti ń ṣẹlẹ̀ tó ṣe bẹ̀rẹ̀ ní àárín Israel àti Iran bàbá yìí wọ́n ti sọ wọ́n dá táìmù sí bí ọ̀rọ̀ prophecy ṣe rí nu o ó yá ẹ bá ń ga ẹnu wọn sí Mike. Pray for a nation Iran. I'm seeing a tension between Iran and Israel. The tension of I want to fight, you want to fight. Because if that should happen, it will be very serious than any other one you have ever witnessed. Òun náà lẹ ti gbọ́ yẹn o wọ́n sì ní kì í ṣe bàbá yìí nìkan ìyẹn Prophet TB Joshua wọ́n ní kì í sàn nìkan náà ríru ràn yìí wọ́n láwọn èèyàn mímọ́ dáadáa àwọn èèyàn Ọlọ́run tó súnmọ́ Ọlọ́run dáadáa tó ń gbọ́ sòsì wọ́n náà ọ̀pọ̀lọpọ̀ wọn rí tẹ́ fi ń ṣeré wọ́n ní kékeré ní ti Russia àti Ukraine wọ́n ní tẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ wọ́n ní yóò ba ojú yóò ba imú bẹ́ẹ̀ náà làwọn náà mẹ́nubà àgbẹ̀ arákùnrin kan wá tó náà sọ́npa rẹ̀ bí ó ṣe bá àwọn ti Áfíríkà torí àwọn Áfíríkà rò pé kò lè bá àwọn pàápàá jùlọ Nàìjíríà tí wọ́n ṣe kẹlukẹlu mi ò rò pé Nàìjíríà ní aláì kankan gbogbo èèyàn náà ń bá ṣe ẹ̀rín yín ń pa mí bá èèyàn kan ṣe tò sẹ́yìn èèyàn kan o lọ́tẹ̀ yìí níbi tí ọ̀rọ̀ ń lọ pẹ̀lú jihadisi nǹkan tẹ́tí ẹgbà láàyè Nàìjíríà tí àwọn ń tán ní àwọn jihadisi ó fojú yín rí tọ́lá wọ́n náà wọ́n tiẹ̀ ti ń fojú wọn rí Nàìjíríà torí wọ́n náà máa hijack ẹ̀ Israel sì ti fún Nàìjíríà lọ́wọ́ tipẹ́ bẹ́ẹ̀ bá rántí a ti sọnù news rí nínú ìpàdé ọlọ́mọ Louis tí Nàìjíríà ò dáhùn tán fún wọn ní intelligence nípa agbésùnmọ̀mí wọ́n ní ẹ̀wọ̀n múra lẹ̀ o àbíkẹ́ ẹ̀yà mọ́ bẹ̀bẹ̀ Trump sì rèé Trump náà ti fẹnu sí ṣùgbọ́n ó ń fẹ́ iná sí díẹ̀ ó ń bu epo díẹ̀ sí ó tún ṣe bí ẹni tó ń pa ó ń bu epo díẹ̀ sí tẹ́ ẹ bá mọye àdó olóró tán ti jù síra wọn lónìí. èmi ò mọ̀ pé àwọn Júù náà ní agídí tó yẹn ò mọ̀ rò pé àwọn mùsùlùmí ní àwọn oníjihadisi nìkan ló lágídí ni àsáwọn Júù náà ní bàbá agídí Netanyahu èyí ti Israel ó mọ̀ lóhùn ní gbà ni kò sì fi mọ́ ní pé ọ̀rọ̀ ẹnu kò lo diplomacy kankan ìjù ni làwọn yẹn náà ń dá lóhùn ẹ wò iná ti ràn dórí kókó gbogbo alágbádá àárọ̀ gbogbo súnkẹrẹ fàkẹrẹ táwọn ìjọba Nàìjíríà ń ṣe lórí Boko Haram lásán wọn á tó kọ́gbọ́n nǹkan ò tí wọn o ẹ̀rọ ibi tá à ń lọ gangan nu n tí ó kọ́kọ́ mọ́ ṣẹlẹ̀ nu ebi ò ní pa yín kò ní pè mí náà ẹ̀yin tẹ́ wà Nàìjíríà gẹ́gẹ́ bí orin tá a fi wọlé bá a bá dé gbọ́ orin bàbá wa Orlando Ọ̀wọ̀ tó sọ wípé ọmọ Nàìjíríà ẹ kú rọ̀jú o. ga-anakwa like this o jee jirekwa moto aka o jee jirekwa moto aka ị ga-anakwa this woman hey ọmọ
ìkìlọ̀ pàtàkì ní ìtura lórí àgbàrá global warming ẹ wò ó ilẹ̀ Ìgbò lílé àtúkúrò mẹ́nìsì àṣàrí délẹ̀ kí ẹ mọ̀ sọ́ra yín o àgbàrá ò ní gbé wa lọ́wọ́ lọ́wọ́ àgbàrá ń já ní sí ìyá ojúlé kiri ni o kò ní kí í sílé o. ṣùgbọ́n àwọn èèyàn kan náà máa ń fi ẹ̀mí ara wọn wéwu o torí n ta fẹ́ dà n ta jẹ náà bá àgbàrá bá wọ́ wọn lọ báyìí kí ni ó ṣẹlẹ̀ abẹ́ẹ̀rí wọn ni ó ti mú wọn dé ó ti ẹ̀wùsẹ́ ó ti wọ́n ríran ríbi tán ń gbẹ́sẹ̀ sí o àwọn míì gùn ò ṣe é káànú. No dey be don wan enter for you. You wan come enter for you. If you shock na this man go enter this gutter last one. Hey! Ìdúmọ̀tà lẹ́ ń wò yìí gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú fídíò náà láti gbọ́ wọ́n ní Ìdúmọ̀tà rè áàdì Adéníjì náà lẹ́kọ̀ọ́ mi ò mọ̀dí tí wọ́n ṣe pariwo títí gọ́ọ̀mẹ̀ntì tó pariwo náà mi ò mọ ìgbésẹ̀ tán gbé gbogbo ariwo wọn náà rèé omi ò tún lọ ìwò sí rẹgún wọ́n sì sọ wọ́n ní Èkó rèé wọ́n ní below the sea level lóòótọ́ wọ́n ń jánu tójò bá ti rọ̀ lẹ́yìn ìṣẹ́jú mélòó kan yóò wọ́ lọ bójú bá wà tó bá rọ̀ lọ́jọ́ méje tí ò tètè dà ńkọ́ ọjọ́ wo ló fẹ́ wọ́ lọ. ó dá àwọn nínú ìròyìn tí ó mọ̀ kàn ẹ̀ ń wò pé ṣáàtúngbé Oshiomole wá fún yín ni rárá àgbé wá fún yín apá kejì rẹ̀ part 2 la mú wá lónìí nínú àkójọpọ̀ ròyìn. àwọn èèyàn rò pé nígbà táwọn bá ti wà ní ipò ńlá àwọn lè sọ̀rọ̀ káwọn sì mú jẹ àwọn lè parọ́ ojúkorojú níwájú kámẹ́rà níwájú pàápàá jùlọ tún wá gba Channels TV lọ bọ́dá ń parọ́ ni o àṣírí wọn ti tú o EFCC ti ní kó wá jáde wọ́n ti challenge wọ́n ní kó wá print ibi tó ti check in wá lórí online wọ́n ní kó print ẹ̀ jáde arábìnrin tí bàbá yìí náà ń tẹnu wọn lánàá tó ní ẹ ó gbọ́mọ kékeré ó ń yàgbẹ́ wọ́n ló lọ cook up story ni wọ́n lárábìnrin yẹn wọ́n ní ọjọ́ yẹn gangan kọ́ ni flight yẹn wọ́n lẹ́bẹ̀ ló wá bẹ àwọn wípé kàn bóun sún flight òun kì í ṣe ọjọ́ yẹn ni flight yẹn kò ní nǹkan kan tó yẹ kó wá ṣe bẹ́ẹ̀ náà ni wọ́n ní Oshiomole wọ́n ti wá fi fídíò mi hàn ẹ bá nínú àkójọpọ̀ ròyìn airline agbẹnusọ wọn ló wá tó wá tó gbà sírí ó lóun challenge ẹ̀ wọ́n ti wá fi fídíò mi hàn níbi tí Ogbeni tó ti kúrò ní ibi táwọn passenger máa ń wà tó sì wọ inú kúbíìkì belt kìíní kan náà wọ́n pè bẹ́ẹ̀ ó sì wọ ibi tí àwọn tí ń bá airline ṣiṣẹ́ tí ò gbọ́dọ̀ wọ̀ tí ò yẹ kó wọ̀ tí kò sí bó ṣe jẹ́ Nàìjíríà tí ò yẹ kó wọ̀ bóyá ààrẹ lè wọ̀ according to the ethics of the profession. ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ lónìí arábìnrin tó sọ wípé ọmọ rẹ̀ ń yàgbẹ́ ó fẹ́ ṣe kinní kan wọ́n ní rọ́ ni kó mẹ́rin jáde ẹ wò ẹ mọ̀jẹ̀ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. ẹ̀yin tèmi ẹ̀yin mọ́ mi Riscot Àdìgúndà ẹ jọ̀ọ́ ṣé bó ṣe ń ju òkò lu àṣetà ní mẹ́kàrè orí olórí ní ló fẹ́ fọ́ yìí kí ló ka lára tó yìí sásìtánì sì ń kú lóòótọ́ pẹ̀lú bó ṣe ń ju ìmọ̀mọ̀ wípé spiritual symbol ni o ṣùgbọ́n òkúta bá sọ mọ̀pẹ́ lọ́pẹ́ ń sọ ọmọ ni the last one tó jù yẹn ó fẹ́ bà ó ti sọ ilé yìí di nǹkan mi. ẹ kú ìrọ́jú ọmọ Nàìjíríà o rògbòdìyàn tí ń bẹ nílẹ̀ yìí o ẹ kú ìrọ́jú o ẹ kú ìrọ́jú ọmọ Nàìjíríà o ẹ kú ìrọ́jú o rògbòdìyàn tí ń bẹ nílẹ̀ yìí o ẹ kú ìrọ́jú o torí iṣu ti di wíwọ́n àgbàdo ṣéèrà lọ́jà iṣu ti di wíwọ́n àgbàdo ṣéèrà lọ́jà gbogbo oúnjẹ àwọn ọmọdé gbogbo ẹ̀ ló di wíwọ́n rẹpẹtẹ rògbòdìyàn tí ń bẹ nílẹ̀ yìí o ẹ kú ìrọ́jú o láyé àtijọ́ o láyé àwọn bàbá wa ẹnìkan láyà mẹ́fà mẹ́jọ síbẹ̀ wọ́n ń jẹ sẹ́kù dọ́là ṣùgbọ́n láyé ìṣẹ́yìn gbogbo oúnjẹ ti di wọn bó o bá gbìyànjú aya kan
o try ọkùnrin làdà tó wá ní ayẹyẹ kan tó tọ́jú dáadáa àwa ní láyé àtijọ́ bàbá wà láńdò yọ̀ọ̀dà fún yín o yọ̀ọ̀dà fún yín orin yín ó ti pẹ́ lẹ́yìn ti kọ́ ṣùgbọ́n ó sì bá ìgbà mú Nàìjíríà wọ́n ní ẹkú rọ̀jú gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà o wọ́n ní ṣùgbọ́n láyé ìṣẹ́yìn ẹni láyà kan gan wọ́n ní kòkòrò júráyè tó bá jẹ́sẹ̀ ló farú èyí o bàbá dáríjì wá o ẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ náà ni ṣùgbọ́n náà yíwà padà torí bí àwọn tá a jẹ́ bàbá gan bọ́mọ wá bá ṣẹ̀ tá a bá dáríjì ṣùgbọ́n tá a rí ìyípadà nù wa rẹ̀ tá a rí kó wà remorseful àfojú ẹ̀ rí o àfojú ẹ̀rìn ìmọ̀ ó dára orin mo fi kí n káàbọ̀ sínú ètò lónìí ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọ́mọdé tí mọ ọ̀wẹ̀ta tí ń bá gbà jó orin bàbá wọ̀ Orlando láti wọlé ẹmọ́bìnrin mo ṣe kọ́ ẹ bá ń gbà bẹ́ẹ̀ ohun mi ò kí tó ti wọn ṣùgbọ́n mẹ́sẹ̀jì inú ẹ̀ ó ṣe kókó torí ẹ̀ láti fi ń kí gbogbo ọmọ Nàìjíríà pé ẹ kú rọ̀jú o ojúlẹ̀ ẹ̀rọ o ojúlẹ̀ ẹ̀rọ ṣùgbọ́n ẹ̀yin náà ẹ jọ̀ọ́ ẹ ṣe wá ń rọ́jú yẹn náà ẹ̀yin náà ẹ jà fitafita kẹ́ ẹ fi gbára yín lẹ̀ o for how long lẹ fẹ́ rọ́jú for how long gbogbo ẹ̀tọ́ yín pátápátá náà ti gbà ẹ wá wò wọ́n ṣe ń pa wọ́n ṣe ń wo àwọn ọmọ Nàìjíríà ràn báwọn èèyàn wọ́n ṣe ń pa wọ́n mi ò mo rò títí wípé kí ló ṣẹlẹ̀ ní Benue State tó fi wá jẹ́ bẹ́ẹ̀ gangan Reverend sì ni gómìnà wọn ń bẹ̀ ó lè jẹ́ kọ́kọ́ kíra mi bàbá mi kan ló ti ẹ̀ kọ́kọ́ ń fún mi ní good spin post wọ́n ti àtẹ̀jíṣẹ́ sí mi wọ́n ní bọ́bí mi ìgbọ́ròyìn rẹ o mo ní bò lẹ́sẹ̀ àmọ́ ọkọ mi àwọn máa wo program rẹ̀ kílẹ̀ wọ́n ń wò lẹ́wà gbọ́ròyìn ìròyìn náà là mú àwọn láwọn ìgbọ́ròyìn rẹ̀ wọ́n ní sì ṣe alẹ́ wọ́n láwọn òṣèré mo ní èmi ò tún gbọ́rò ilé ìlú kílẹ̀ wọ́n ń wò wò lẹ́sẹ̀ mọ́kọ mi ẹ̀kan wọ́n yọjú wà bí bẹ́ẹ̀ bá ti ń wò ẹ máa yín lẹ̀ volume ẹ máa yín volume lẹ̀ pátápátá ẹ̀ gbọ́ wọ́n ní irọ́ wọ́n ní kì í ṣe páwọn ìgbọ́ wọ́n làwọn máa tẹ́tí sí ṣùgbọ́n kì í ṣe ìròyìn mi gangan ṣùgbọ́n kì í ṣe ìròyìn gangan làwọn wá dọ́dọ̀ wa pé tí n bá mọ bínú àwọn ṣe máa dùn sí comment pé àwọn ò ní sùúrù kàn máa ka pépà tàbí kàn máa gbọ́ ìròyìn pé bet comment section láti bẹ̀rẹ̀ dópin wọ́n náà máa fẹ́ wọ́n náà mọ̀ kàn lè mọ̀ pé comment section bẹ́ẹ̀ torí àwọn máa láì kàn tètè summarize nǹkan náà bá rí àwọn ò láì kíkẹ́ kan máa fa ìròyìn gùn ṣùgbọ́n wọ́n ní ó tẹ̀ jẹ́ pé àwọn máa tẹ́tí gbọ́ ìròyìn ṣùgbọ́n àwọn ò assimilate ẹ̀ kì í ṣe pé bóyá ìròyìn yẹn gangan làwọn á gbọ́ ṣùgbọ́n comment yẹn máa ń ṣàlàyé gbogbo èdè wọ́n ní inú àwọn ọmọ ọdún sí comment wọ́n ní mo tún wá ṣe pápá irọ́ wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n ní a tún wá ṣe torí nǹkan ìjáwádé wọ́n bínú jáde mo fẹ́ ní wọ́n ní mo tún wá kí ni mo ṣe ní mo mọ̀ ṣe wọ́n láà tún wá ṣe pápá ń bárì wọ́n láà tún fi comment section ṣe voice wọ́n láwọn ò tí ì rírí ń bò mí mo ní wọ́n ń ṣe dáadáa bá mi àwọn èèyàn wọ́n ní irọ́ wọ́n ní kí n gbà bẹ́ẹ̀ mo wá wò lánàá náà gbogbo oríṣiríṣi kọ́mẹ̀ntì tí ẹ tẹ̀ ránṣẹ́ sí mi lánàá orí mi ń wú ẹ̀ṣẹ̀ tuntun ìyá mi ìyá Jésù evangelist Olúbùnmi yóò dáa fún gbogbo yín pátápátá ìyá wa Stella ìyá wa Grace olùsòótọ́ gbogbo àwọn bàbá wa dáadáa pátápátá mo rí kọ́mẹ̀ntì yín ẹ ṣeun gan ẹ ṣeun ṣùgbọ́n kì í ṣèmi lẹ́yìn o mo dá ògo ọpẹ́ gbogbo ìyìn padà sọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ mi ṣe mọ́ sí inú ó gbọ́dọ̀ balẹ̀ ó bọ́rọ̀ pẹ́ lọ́wọ́ wa àdúpẹ́ ó dá ibà àròyìn náà ní ibà gbọ́n débẹ̀ ibà yànnàná èmi náà ní ibà kojú abẹ́ǹkù ibà lọ tààràtà arátọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé mú ní pẹ́kọ̀rọ̀ ní mú ní pẹ́kọ̀rọ̀ mọ́ mi kan náà pè mí wọ́n ní gbogbo bí mo ṣe wọ́n kíra mi wọ́n náà mọ́ kì mí tẹ̀lé ohun mi pé àwọn náà ti mọ̀ mo bá ní ẹ̀sọ́ wọ́n ní kí n bẹ̀rẹ̀ lánàá àmọ́ lórí 10 minutes láti ń bára wá dàpàrà gbogbo mo ṣe wọ́n kíra mi wọ́n ní ibà tí kò mí àti kò yò wọ́n ní ó ga ẹ̀yìn gan ti di ibà obìnrin wọ́n yẹ èmi ní ibà tí kò mí àti kò yò ibà yẹn nàná ibà ṣàlàyé èmi ní gbà gbé wọn débẹ̀ ibà sánáwọ́n múlẹ̀ ti mọ̀ wọ́n lọ àwọn mọ̀ aláwọn ò sì á sórí o wọ́n ló kàn rẹ̀jísítà sí lọ́kàn láwọn ni ó dáa ẹ mọ̀ kì mí lọ́kàn yín mo fẹ́ waste time yín wọn. nínú ìròyìn tòní a ti fi abala lérèfé a ti fi ṣe àfìsẹ́yìn tí egun fi sọ ìyá wa Dorcas Jalo wọ́n yọjú ní orí bákóní ìyá wa Hannah ń sùn àwọn náà ń ṣe pọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ náà ni ìyá Grace olùsọ̀tọ̀ àwọn náà ń retí fọ́tò ayọ̀ wọn ìyá wa Riscott Àdìgún bẹ́ẹ̀ gbogbo yín pátápátá ti bá ní mọ́ dárúkọ ẹ̀ wò ó ìyá wa Mọ́rọ́wọ́n Adébọ̀ nǹkan Sọlá Odùmọ́sù gbogbo yín pátápátá ẹ̀wọ̀n bínú èyí tí ì dákọ̀ yín kẹ́ mọ́rò pé bóyá mo sì ju ṣáájú mo sì fẹ́ dákọ̀ ẹ̀yìn kankan tẹ́lẹ̀ ṣùgbọ́n ẹjọ́ àwọn tó sáré wá sí mi lórí nù torí wọn ò kọ script lẹ̀
nínú ìròyìn tòní nínú àwọn àkórí ìròyìn tá a ti mọ́ dam tútù wájú tá a ti mọ́ tẹ̀lẹ̀ tútù níbi tí a ti mọ́ ṣe àkàwé ibi tá à ń lọ tá a mọ́ ṣe àmọ́ júwe ibi tá à ń lọ níbi tá a ti mọ́ sọ bus stop kọ̀ọ̀kan ibi tá a dé á pẹ́ ní Benue lónìí ọ̀la ní ààrẹ Tinubu láwọn lọ Benue ṣùgbọ́n àwa fẹ́ ṣáájú wọn débẹ̀ atótónu tá a ṣe lórí Benue lánàá kò tí ì tó wọ́n pa àwọn èèyàn gan o gómìnà tó jáde lánàá tó ní 50 àbí 59 ló pè òun náà tó ti wá confirm ẹ̀ pé ó ti wọ 100 and something múlẹ̀ tí mountain sọ àwọn tó sọ fún yín pé 200 láwọn èèyàn tán pé èèyàn wọn abẹ́ ẹ̀ wo fídíò VDM ni tó ń fi gbogbo òkú àwọn ọmọ tán sùn sínú ilé wọ́n kàn sọ àwọn ẹni wọ́n tún sọ wọ́n ní wọ́n lọ sọ́jà ó ká mi lára wọ́n náà lọ sọ́jà wọ́n dá ìbọn bólẹ̀ wọ́n pa àwọn èèyàn gómìnà wá jáde lónìí ó ní àwọn ti ṣe iṣẹ́ ìwádìí inú omi náà gbà mo ní eléyìí ò mọ̀ tí ń sọ làwọn aráàlú rẹ̀ náà bá kébò arákùnrin kan mú bọ̀ ajàfẹ́tọ̀ọmọnìyàn ni àwọn tí wọ́n jàfẹ́tọ̀ọmọnìyàn ó sọ kó bá kún gbé ọ̀rọ̀ sí ìjọba àti gómìnà ó ní odidi reverend ìjọba yìí ṣe ibi tó ti wọ́n sọ pé ẹ̀ẹ́dán gbàmí létí ọ̀tún ó kọ tòsì sí irọ́ òfin kìí sófinú bíbélì náà fi ń ṣèjọba Nàìjíríà òfin Nàìjíríà wà bó ẹ ń bá pààyàn wà mú wọn pa ni ìjìyà ẹ̀ṣẹ̀ wà ní òfin Nàìjíríà mọ́ gbé ọ̀rọ̀ reverend dé orí ipò gómìnà bó bá sọ kú òǹbẹ kó fìwé kó kọ̀wé fipò lẹ̀ àwọn sínétọ̀ tó fi ẹ̀sùn kan lọ́jọ́ sí l'Àbújá tó ní àwọn náà wà ń díẹ̀ àtàwọn kan tó ń bá ààrẹ Tinubu tó ń bá wọn tọwọ́ bọnú àwo kan náà jẹun tó l'Àbújá náà wà ó dárúkọ SGF ẹ sì mọ̀ wípé SGF àti ìlú wọn ló ti wá ìfá àwọn tí ẹ̀sùn pọ̀ náà ti ṣe gómìnà rí wọ́n ló fẹ́ dá ìjà pòlítíkà lẹ́ni wọ́n ní irọ́ ló ń pa wọ́n ní lóòótọ́ àwọn òbí sẹ́nétọ̀ méjì là ń gbé bọ̀ ẹyọkan àbí méjì ẹjẹ́ á lo ẹyọkan ká mọ̀ lò méjì ká mọ̀ gbà táìmù wa ó náà sọ̀rọ̀ ṣùgbọ́n nú ọ̀rọ̀ arákùnrin yẹn náà ọ̀rọ̀ tí ọ̀nà ẹ̀ ti mọ̀ pò náà tó ní kọ́mọ̀ ti politics bọ̀ ó náà ti politics bọ̀ ṣùgbọ́n lọ́rọ̀ kan asá ti mọ ibi tíṣẹ̀lẹ̀ ti ṣẹ̀ wá a ti mọ̀ pé àwọn Fúlàní ni tá a wá ló wà ń díẹ̀ gangan a mú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹ̀ bọ̀ wá fún yín lónìí àwọn èèyàn ó ganu sí máìkì á sì atótónu sí láàrin ní gbogbo ohun tó jọmọ́ Benue bẹ́ẹ̀ náà la gbọ́ ọ̀gá ológun náà ti lọ bẹ̀ kì í wá ṣe chief of army staff tó lọ lọ́jọ́ sí o CDS pastor náà church náà ń lọ church lórúkọ dádì náà ti gbàgbé tán kúrò ní winners lẹ́nujọ́ mẹ́ta second in command ti gbàgbé ó kọ wọn ṣọ́ọ̀ṣì yẹn níyàwó wọn àtàwọn náà lọ mí tí ọ̀kọ́kọ́ rò pé muslim ní CDS ní chief of defence staff tó jọ Haúsá báyìí wọ́n dàbí ẹni pé Benue àbí Plateau lòun náà ti wá wọ́n ní àwọn Plateau Benue yẹn náà wọ́n produce àwọn military men gan tán sì jẹ́ ọ̀gá wọ́n ní n tó ń bí àwọn Haúsá nú nìyẹn ìkànnì wọn náà wá ganu sí mike ó nítorí pé àwọn jẹ́ 99.9 Christian ó ní Christian náà fẹ́ pa wọ́n fẹ́ lé àwọn ni ó ní ní ìsìn ibi tó jẹ́ basket kí náà wọ́n pe Benue náà basket full of Nigeria kọ́ ni basket of fruit àbí fruit basket of Nigeria ibi tó sáà ti ń gbin irúgbìn gan-an ibi tí wọ́n ti ń mú oúnjẹ wá fún Nàìjíríà ó ní wọ́n fẹ́ parun mo ní kí iṣẹ́ ìnìkan náà fẹ́ parun àwa tá à ń pariwo látijọ́ ìwé pé wọ́n dojúkọ àwọn àgbẹ̀ láti bantá ń jẹjẹ ni wọ́n gbọ́n wọn lájẹ̀ ń dà téèyàn bá sì ti gbá oúnjẹ lẹ́nu èèyàn ó ti pààyàn ọ̀gá ọlọ́pàá náà wá ń sọ pé omi pọ̀jọ kà lọ ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu múlẹ̀ ń pòwe tá ń fọ̀rọ̀ sí lẹ́nu ojú òtì wọ́n mọ́ ẹlọ́ lúmi wọ́n á ti ẹni tó jọ́gọ́ ọlọ́pọ̀ ti resign nírúurú ìṣẹ̀lẹ̀ ara ní tẹ́ bá mọ iye àwọn ọ̀pọ̀lọpọ̀ irú ilé ìtẹ́ rí pé tí bí èèyàn 200 kú yìí irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí wípé àìmọye irú ẹ̀ kí irú ẹyọ kan tó ṣẹlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ náà ti mo lọ́gọ̀ ọlọ́pàá ọ̀pọ̀lọpọ̀ mélòó bí kéèyàn mọ́ sọ wípé kí eléyìí tó ṣẹlẹ̀ ẹ mọ́ dúpẹ́ àìmọye irú ẹ̀ tá ti protect yín táàjẹ́ kó ṣẹlẹ̀ mo ní ẹ fi hàn wá ẹ mẹ́rin jáde à ń bọ̀ wọ́n ganu sí máìkì gbogbo ẹ̀ pátápátá á kó sójú kan ni á sọ̀rọ̀ lórí ẹ̀ gan o wọ́n pa àwọn èèyàn Nàìjíríà gan. bẹ́ẹ̀ náà ni ibi tá a ti fẹ́ kó bẹ́ẹ̀ la tún gbọ́ tán sọ wípé ìkan nínú àwọn tí ń bá gómìnà ṣiṣẹ́ tó jẹ́ PA wọ́n lòun náà bá sáàkì àwọn staff wẹ̀ nítorí pé wọ́n join protest nígbà kan rí very dark man bóyá olólùfẹ́ very dark man ni wọ́n náà ti gbàgbé ara ẹ̀ sì mọ̀ wípé àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba Nàìjíríà ìṣe state ni o ìṣe federal ni o
ó ti wà ní òfin tó bá ń protest ó gbọ́dọ̀ protest wọ́n á ní ó gbọ́dọ̀ protest kìíní àwọn tó ní appointment ni o kò gbọ́dọ̀ jẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba àwọn òṣìṣẹ́ ìjọba gan ló ń protest ju ẹgbọ́ sẹ́yìn mọ òfin civil servant wọ́n gbọ́dọ̀ protest wọ́n sọ̀rọ̀ jọ ọlọ́pàá wọ́n lápọ̀ìntìmẹ́ǹtì ni àwọn ni ó dá ìdí tẹ́lẹ̀ fi táwọn politician lè fi ṣe wọ́n báṣubàṣu náà nù àwọn yẹn ti gbàgbé ara wọn ó ká wọn lára wọ́n ń pa èrò àwọn èèyàn wọn ẹ̀wá ní làwọn èèyàn bá ní ṣe ìṣe wípé gómìnà àti PA rẹ̀ tó ní kán sáàkì àwọn tó ń bá wọn ṣiṣẹ́ yìí torí pé wọ́n join protest pé wọ́n pa àwọn èèyàn wọn ṣe ìṣepá ọwọ́ wọn wà ń bẹ̀ n tó mú yín tẹ ní kán sáàkì wọn nítorí pé wọ́n join protest sófin ìjọba tó ní ẹgbà wọn ṣiṣẹ́ kò tí ì yé mi à ń bọ̀ ń bẹ̀ á sọ pọ̀ lọ́rọ̀ bábá kò ń bẹ̀ tán á wà fọ́nrán kan yìí o eléyìí tí ń jà láti ìjẹta sùn wọ́n mú wọn dúró ní láti ìjẹta ni mo ti rí àná ìyàwó kan tó pin lọ́dọ̀ mi mo ní ẹjẹ́ ń ṣiṣẹ́ ìwádìí mi délẹ̀ mo ti wá ṣiṣẹ́ ìwádìí mi délẹ̀ o amúkan wá fún yín lánàá níbi tí àwọn Boko Haram àbáwọn agbésùmọ̀mí sá àwọn báńdíìtì tẹ́ ẹ ti rí wọn pẹ̀lú amọ́tàǹkì àwọn army ní ti Nàìjíríà ṣùgbọ́n eléyìí báyìí àwọn ìyàwó kan gan ti lò àwa náà fẹ́ sọ̀rọ̀ lé lórí àwa náà láwọn pọ́ìntì kan tá a ti kó jọ ó ní ọ̀gbẹ́ni kan tí iléeṣẹ́ ológun fi léde kì í ṣe túrú jíbélò nìkan náà ń wá eléyìí náà wọ́n ń wá ó wà lórí wanted list alérù lórúkọ rẹ̀ ní Zamfara ní tí máa operate àti gbogbo environs ibẹ̀ tí máa ń pààyàn lábádédé rí làwọn ológun náà bá wà ń bẹ̀ lábá gbọ́ pé wọ́n ti rí o lábá ní adúpẹ́ o sán ti pa àbọ̀n musa àmọ́ wọ́n ní irọ́ o wọ́n ní mítìn náà jọ sí wọn lábárò náà ti ń fọwọ́ lálẹ̀ wọ́n bá wa ṣe ògbùfọ́n tí ń sọ wípé tán bá fẹ́ kí lasting peace wà ló ń fún ìjọba ní condition ló ń fún àwọn ọmọ iléeṣẹ́ ológun ní condition mú ní ṣé báwọn ọmọ iléeṣẹ́ ológun láwọn ń wá ọ̀gá Boko Haram yìí ṣé kinetic energy rẹ̀ àbí kinetic approach náà àbí non kinetic approach náà láwọn ọmọ lórí àwọn náà ń fún yín condition tẹ́fí mọ́ fún wọn ní amnesty àṣírí wá tú mo sì mọ̀ wípé wọ́n ní fẹ́ ká rí fídíò yìí àwọn wò bóyá wọ́n máa deny ẹ̀ báwọn ò bá sì pàdé àbí wọ́n ní sọ nǹkan kan ẹ̀rì pé wọ́n ní sọ nǹkan kan tó bá sì sọ àmọ́ àfún yín kí ni eré kí lajá ń bẹ́kùn sí láwọn tó ń pa àwọn aráàlú lẹ̀ ń bá wọn dúnàdúrà bá lájọ tán ní fídíò kan já sí ara àwọn gómìnà yìí ọwọ́ wọn ò mọ̀ o ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ sí o ọ̀pọ̀lọpọ̀ wọn nínú bọ́jẹ́ẹ̀tì tán ń gbé lé wọn lọ́wọ́ allocation tán ń gbà láti Àbújá ọ̀pọ̀lọpọ̀ owó inú ẹ̀ ó ń bọ̀dì sọ́wọ́ àwọn kìíní yìí business náà gbé kalẹ̀ fún kí ló wá mú iléeṣẹ́ ológun wá mọ́ mi ò gbórí tẹ́rọ́rìsì mọ́ ni nítorí sí ìfẹ́ gbọ́ ni wípé ẹ Fúlàní ni wọn ìfẹ́ kan dárúkọ Fúlàní sí ẹ sì lè dárúkọ Biafra ẹ lè proscribe Biafra ó yé mi àti rò títí ṣùgbọ́n wọ́n wá béèrè question lọ́wọ́ arákùnrin kan tó jẹ́ ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin House of Rep kékeré àwọn House of Rep kìí ṣe Senate wọ́n ní ibẹ̀ náà ló náà ti wá wọ́n ní kí ló dé èèyàn náà ní kò ṣe bẹ̀rẹ̀ kò ń ṣe political issue láyé gọ́vnà kan ó ṣẹlẹ̀ láyé gọ́vnà kan ó kílẹ̀ wá ń wò látijọ́ kí ló dé tán ṣe àtàkì ó dáhùn àmúbọ̀ lónìí náà ni kò ní dọ́là wẹ̀ á ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lé lórí yóò kún sọ́sọ́ ṣùgbọ́n a ní ìròyìn tó pọ̀ o gbogbo merry-go-rounding wa lórí ọ̀rọ̀ Benue ni bàbá kò ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ mínísítà Olúbùnmi Òjó lórí ọ̀rọ̀ security lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá náà bá ń bínú náà vituperate náà lament mo ní kí ló ṣe bọ̀dá ìwọ̀n orí wọn kán kálòlò báyìí rí wọ́n ní ọ̀rọ̀ ti dójú ẹ̀ lórí ọ̀rọ̀ bọ́dà lórí ọ̀rọ̀ ẹnubodè lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wọ́n ní wọ́n ń da kinní kan sí wọ́n ń da fọ́ǹdì wọn ni àbí kò tí ẹ yẹ kí ọlọ́pàá máa ganu sí budget pé ó yẹ kí ọlọ́pàá dúró wọ́n sá sọ oríṣiríṣi ọ̀rọ̀ mo ní mi ò tí ì rí wọn kan sọ òótọ́ ọ̀rọ̀ wọ́n kanjú abẹ́ ń kò gan ó dùn wọ́n wọ̀rà àmúbọ̀ lónìí náà ni kò ní dọ́là bábá kò ń bẹ̀ tán àwa sáré dé ọ̀dọ̀ arákùnrin kan tó rúkọ rẹ̀ ń jẹ́ Felix níbo ló ṣe jẹ́ òun lágbẹnusọ General Secretary kan àbí National General Secretary fún gbogbo APC sa Nàìjíríà ló náà bá ganu sí máìkì látìgbà tí ìṣẹ̀lẹ̀ tàná ti ṣẹlẹ̀ ní Gombe táwọn APC ti ń nara wọn tó fẹ́ fara wọn lásọyà Ọlọ́run ló yọ sí àmàánú wọn tínú tí wá ti ń dùn wípé
round 1 láti wò yìí ó yẹ wọn jà lọ bẹ́ẹ̀ máa ń ja wrestling round 1 round 2 round 3 kó tó di pé ààrẹ ẹni tó win ni round ẹyọ kan tẹ́ ìjà yẹ tí ìjà pé wọ́n tètè bára wọn sọ̀rọ̀ ọlọ́run ló yọ wọn lọ́ọ̀kan wọ́n sá sọ wọ́n ní àwọn ní excuse àwọn ní atótónu àwọn ní àwáwí mo ní tẹ́lẹ̀ nǹkan àwa náà ti ń retí yín àmọ̀ pé ẹ padà wá wọn wí àwáwí wọ́n wá ń wíwó tó wòrò lẹ́nu kìíní kan ló ṣẹlẹ̀ primaries làwọn ń ṣe primaries yẹn náà sì rè endorsement ló bá dé ṣùgbọ́n tó sọ̀rọ̀ yẹn ní ó sọ dáadáa àwọn èèyàn ló kàn gbé àwọn èèyàn ní understand wípé tẹ́yàn bá ń dìbò primaries pé ẹni tí ó fẹ́ jẹ́ flag bearer nìkan náà máa dárúkọ ẹ̀wọ̀n ní dárúkọ igbákejì ẹ̀ wípé ó dìgbà tí ẹni yẹn bá wọlé primaries nínú ẹgbẹ́ òṣèlú tó ti fẹ́ bíà flag wọn kan tó wá yan igbákejì mo ní ilé ìṣe bí in transition ni wọ́n ń ṣe lọ́wọ́ àti wípé ṣe anything primaries endorsement lẹ́lẹ́ wá ṣe pé ní ṣe primaries ní jẹ́bẹ̀ gbọ́mọ wá kí ni owó níná ni pé fẹ́ náwó ẹ̀sìn gbogbo yín sì fẹnu kò pé endorse ààrẹ Tinubu tó bá ti jẹ́ endorsement ni ẹ gbọ́dọ̀ dárúkọ gbákejì ẹ̀ ó wá fẹ́ mọ́ yí ó fẹ́ mọ́ sọ̀rọ̀ fáwọn tó gbà wọn lọ́gbọ́pọ̀ Nàìjíríà ibi tó ti ń sọ yẹn ni ẹni tó ṣe mistake yẹn náà bóyá kò sì ṣe mistake torí mi ò rí ojú mistake nínú ọ̀rọ̀ rẹ̀ ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ Shettima wọ́n fẹ́ kí Shettima sí ẹlẹ́ẹ̀kejì ààrẹ Tinubu àwọn náà ni mandate Shettima pọ̀ lónìí èmi ló kàn mandate òun kì í sòun náà máa kọrin ọ̀yọ́ mandate òun ò ní mandate kankan òun tẹ̀lé tó ní mandate ni ọ̀lẹ́ ń tẹ̀ láàfáà ni pé gbogbo mùlá tó jẹ́ ìtì ó ti tó gẹ́ àwọn òrìṣẹ́ rẹ ní nọ́ọ̀tì jẹ́ káwọn fẹ́ lòmíì sí n tó fẹ́ dá wàhálà alẹ́ láàrin wọn nù wọ́n wá ń bò ẹni tó sọ̀rọ̀ yẹn náà lánàá ẹgbọ̀n tí ó sọ bóyá wọn sọ ni bóyá kò mọ̀ mọ́ lẹ́yìn ìgbà tí Felix Morka bá sọ̀rọ̀ bóyá lásìkò kọ́ mú wa abádénú àkójọpọ̀ ròyìn á jẹ́ kẹ́ ẹ mọ̀. bẹ́ẹ̀ náà ni àwa padà dé studio àná part 1 la fún yín ẹ mọ̀ pé àwa ìfarí apá kan dápá kan sí lórí ọ̀rọ̀ Oshiomole nígbà tá a gbọ́ lẹ́nu Oshiomole lánàá ọ̀pọ̀lọpọ̀ wa wá ń wò pé ó dàbí ẹni pé Oshiomole ni ó wà on the right party ó dà pọ̀ gangan ni ó dà pé àwọn airline yẹn ló ṣe Oshiomole wọn kàn fẹ́ mọ́ díbọ́n ni o ṣùgbọ́n báyìí àṣírí ti tú àwọn airline ti tú àṣírí wọ́n ní Oshiomole wọ́n ní kò check-in lórí online wọ́n ní rọ́ ní pamọ́ ní odidi senator ó sì fẹ́ wá yẹ̀yẹ́ ara rẹ̀ wọ́n ní kò check-in online kó wọ́n bí tó ti check-in wà torí ó ń pariwo lánàá pé wà ní fóònù òun lè fi hàn kí ló tó ṣe fi hàn èwo ni mo lè fi hàn kí ló tó ṣe fi hàn ẹ̀rí ni wọ́n ló ń pariwo fact ẹ̀rí bí ẹ̀la ti jáde o wọ́n bára wọn mú gbẹ̀lẹ́ o wọ́n bára wọn mú gbẹ̀lẹ́ àwọn náà sì láwọn sínétọ̀ wọn oníkálukú ló lé èèyàn tiẹ̀ bóyá Ọlọ́run fẹ́ fi tú àṣírí Oshiomole ni à ń bọ̀ ń bẹ́ẹ̀ àmú wá fún yín lónìí kò ní dọ́là torí nígbà tá a ti mú Oshiomole wá fún yín lónìí torí nígbà tá a ti mú Oshiomole wá fún yín lánàá ẹ jẹ́ ká mú àwọn tó fẹ́ dìfẹ́ǹdì ara wọn náà wá lónìí àbí. báwo nínú àkórí ìròyìn mi yẹn já sáré dé Àkúrẹ́ níbi tá a ti gbọ́ wọn ní àwọn fámìlì kan wọ́n mọ̀ tí lọ́ ń bá ilé ìfẹ́ di wàhálà o wọ́n ní àwọn ọmọ onílẹ̀ wọ́n lẹ ìwé gbé ilé rẹ kúrò lórí ilẹ̀ wa sí ara ilé gómìnà Ayédàtiwa pẹ̀lú ọ̀pọ̀ ilé gbẹ̀mí l'Ákúrẹ́ ariwo sọ owó lànà àwọn wíìnì kéèsì ilé ẹjọ́ wọ́n sì sọ pé Supreme Court náà ti wíìnì ẹ̀ gbé ilé rẹ kúrò lórí ilẹ̀ wa tàbí kó wá tún owó san ní bọ́n ti máa ń ṣe àwọn ajagunbalẹ̀ ní sótún wà l'Ákúrẹ́ ni wọ́n ní kò síbi tí ò sí ó dà à ń bọ̀ ń bẹ́ẹ̀ eléyìí táwọn máa fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ lónìí ẹ wò ó ẹjá sọ̀rọ̀ lórí ogun tí ń ṣẹlẹ̀ láàrin Israeli àti Iran akànyọ̀sọ ni o Israel ti jáde o wọ́n ti ní àwọn fẹ́ pa olórí Iran ni o president wọn òun náà sì ti pẹ́ lórí oyè wọ́n láwọn fẹ́ pa ni wọ́n ní tó lè mú peace wá nù wá ní bóun ló ṣe mọ́ sọ pé ó fẹ́ pa ẹni ẹlẹ́ni wọ́n ní sẹ́mi wọn pé terrorist ń tẹ́ ẹ ṣe ní Iraq ẹ̀ tún ti fẹ́ sí bẹ́ẹ̀ náà sì ni àwọn yẹn náà dún kòkò mọ́ USA wípé tí USA bá dáṣe àti pé USA gan àwọn nǹkan ìjà wọn ni àwọn Israeli ń lò sàdédé náà látúndọ́là náà wọ́n náà ju àdó olóró ó sì tún ba embassy USA ní Tel Aviv yẹn wà ní tóun gan kọ́ ni olúùlú wọn ní àbí Jerusalem náà kọ́ ló wà Tel Aviv sá ní kíní wọn wà olúùlú náà ni tí n bá ṣe mistake
ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ẹ mọ Israel jù á lọ ẹ̀yin wọn wá JP wọ́n ní ibi tí embassy wọn wà wọ́n ní wọ́n ju àdó olóró wọn ní ṣùgbọ́n embassy ti sọ̀rọ̀ pé it's just a slight kínní kò bá yàn kankan ẹgbẹ́ àwọn ní àdó olóró ní ẹgbẹ́ ẹ̀yin làdó olóró àná láwọn tẹlifíṣàn tó jẹ́ pé on a live TV ní Iran ní Israel ti ju àdó olóró ó sì pààyàn méjì obìnrin tí ń halẹ̀ lọ́wọ́ gan-an tí ń ṣe Allahu Akbar nínú tẹlifíṣàn gan-an ó jákò mbẹ́ tí gbogbo ceiling gbọ̀n lé lórí pẹ̀lú impact kìíní yẹn á sọ̀rọ̀ díẹ̀ mbẹ́ wọ́n ní kìíní máa dá wà lálẹ́ wọ́n sì ní ó yẹ kí Nàìjíríà kan máa tójú bọ̀ wọ́n ní ilé ìfẹ́ dàbí irú ogun Ukraine àti Russia ni o wọ́n sì ní káàárẹ̀ ìmọ̀ ra sànà káàárẹ̀ ìmọ̀ ra torchlight pamọ́ nígbà kan tẹ́rù ń ba gbogbo wa wọ́n ní mọ̀kànmọ̀kàn lóye nǹkan wọ́n ní yóò kan Nàìjíríà náà mo ní lọ́nà wo a sọ púpọ̀ lọ́rọ̀ nínú ẹ̀nú àkójọpọ̀ òròyìn lónìí àní eré jù báyìí lọ ní gbogbo àkórí wa ní pápá àpẹ ẹjẹ́ abọ́ọ̀dì sínú abala tí ó mọ̀ kàn ibi tá a ti mọ̀ ya fọ́tò wa abala sáná wọlé ẹsẹ̀ cheese ẹsẹ̀ musin èmi náà ti múra mo ti ń fagbádá mi ẹsẹ̀ pọ̀ ìyá mi àná òṣùdà ẹsẹ̀ pọ̀ ẹsẹ̀ cheese pátá mo ti yà yín lẹ́tà ayọ̀ wa ní yàwá Grace wọ́n máa ń láìkì fọ́tò ntì ẹ̀rẹ́rìn àbí mo káyé ẹ láìkì fọ́tò jù ẹ ti pósì di fọ́tò wọ́n máa ń múra dé ìyá Grace olùsọ̀tọ̀ wọ́n máa ń múra dé abala sálọ́wọlé ni ẹ̀yin tẹ́ ń fojú kékeré wo abala sálọ́wọlé wọ́n máa ń wégele gidi tán ti kun pàwùdà ẹ̀sìn ìsìn yọ̀ọ̀dà fún wa mo fẹ́ mọ rí yín ta náà ni kódà alákọ̀ọ́kọ́ nu abala sálọ́wọlé tòní ẹ jẹ́ á dé ilé ẹjọ́ ibi tá a ti gbọ́ mú ìròyìn kan wá fún yín lánàá wípé ilé ẹjọ́ ti fagilé gbogbo trial tó kọ́kọ́ ṣe lórí 753 estates houses tí wọ́n ní Emefiele ló ní Emefiele fi yarí ó lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ló wá pálàṣẹ wípé ẹ̀tún ẹjọ́ bẹ̀rẹ̀ ẹ̀tún trial ẹ̀ bẹ̀rẹ̀ ṣùgbọ́n nínú gbogbo ẹ̀ náà báyìí àwa ń gbọ́ wípé Emefiele wọ́n ti gba béèlì ẹ̀ o àwọn èèyàn ń bá ayọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ wọ́n ń bá ayọ̀ nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn tán bá ayọ̀ yìí náà wọ́n mọ̀ bá sì rí ẹ̀ bá tún kanlẹ̀ yóò kan àwọn náà àṣírí tí wọ́n náà ó tún wọ́n jọ gbẹ́nu sí ni wọ́n jọ jẹ́ ń bẹ̀ ni lọ́rọ̀ kan wọ́n ní ilé ẹjọ́ ti fún Emefiele ní bẹ́ẹ̀lì pé ó lè máa lọ ṣẹjọ́ láti lé o wọ́n ní ṣọtí méjì náà ní kó mú wá o wọ́n ní lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ yìí pa láṣẹ wọ́n fún di ọ̀la Wednesday wọ́n ní láti ìrọ̀lẹ́ àná náà ti dá ẹjọ́ yìí ní ẹjọ́ bẹ́ẹ̀lì ẹ̀ ni o pé ẹjọ́ sì wá o ó sì bẹ̀rẹ̀ ní òṣùmọ̀ láti lé kọ́mọ́ fi sí àmọ́mọ́ wọ́n ní kò náà wá rè wá 2 billion naira wá mo ní ó kéré inú owó tó kó jẹ àbí inú owó tí wọ́n fi ẹ̀sùn kàn kó jẹ torí ilé ẹjọ́ ò tí ì dájọ́ rẹ̀ káwọn ṣàjọ ẹlẹ́ẹ̀dẹ́ pẹ́ẹ̀dẹ́ wọ́n ní ṣùgbọ́n wọ́n wá fi condition sí pé sọtí méjì tán ní kó mú wáyé wọ́n gbọ́dọ̀ ní ilé wọ́n gbọ́dọ̀ jẹ́ láàrin lọ́ọ̀dù ní àsokòrò maitama tàbí wuse túùmù ní àwọn ọ̀rẹ́ rẹ̀ ó pọ̀ ń bẹ́ẹ̀ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ sá fún ní ìsìn nítorí wọn ní fẹ́ kókó bá wọn kan mọ́ rè mú ẹni tó bá so nídùúró fún wọn ní wọ́n sì gba passport ẹ̀ pé kò gbọ́dọ̀ lọ́ọ̀bì kankan wọ́n ní ìdí tán ṣe ní àsokòrò maitama tàbí wuse torí àwọn alágbára Nàìjíríà ló ń gbé bẹ́ẹ̀ wọ́n nítorí wípé bẹ́ẹ̀ ni jurisdiction court yẹn wà wọ́n ní kó sì rè wá 2 billion wá wọ́n wá ní ó sì gbọ́dọ̀ lè mítọ̀ pẹ̀lú condition bẹ́ẹ̀lì lọ́la ọjọ́rú àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n ní wọ́n dá padà sínú àmọ́ ni o kó mọ́ kúkú ṣẹjọ́ láti ọ̀dọ̀ àwọn EFCC tán fẹjọ́ kàn ó dẹ̀ já kó ń bẹ já wá sáré dé inú fọ́nrán kan táwọn mú wá fún yín ní ìsìn lórí ọ̀rọ̀ fidelity yàwá kan náà ti ẹ̀wà ń bí tán náà ti ṣiṣẹ́ fidelity tán ní ká bá wọn gbé sí ojú ọ̀gbagadè ká bá wọn gbé sí ìta gbangba wípé wọ́n jẹ àwọn lówó ilé ẹjọ́ sì ti dájọ́ supreme dájọ́ wọ́n ní wọ́n ti san owó àwọn ṣùgbọ́n sàdédé la rí fọ́nrán yìí níbi tí kan ná àwọn tí wọ́n so owó wọn kúmọkùmọ náà arákùnrin náà ti ṣiṣẹ́ rí ní fidelity ṣùgbọ́n wá jọ bẹ́ẹ̀ ni bó rẹ̀ díẹ̀ wá travel out bóyá wá mọ̀ kó travel out ní àbí nǹkan kan ọ̀rọ̀ sásọ̀rọ̀ láàrin wọn wọ́n ṣe wọ́ owó rẹ̀ nu wọ́n bá tilẹ̀kùn mọ́ ọmọ onílé wọ́n fi kọ́kọ́rọ́ pamọ́ èèyàn tó lówó káti ẹ̀ wá sọ pé torí òṣìṣẹ́ ní ọ̀dọ̀ yín ni ṣùgbọ́n bẹ́ẹ̀ bá tiẹ̀ ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe ìwádìí bóyá lórí àkáǹtì ẹ̀ jẹ́ o mọ̀ ẹ bá ímeèlì ò lọ fóònù kò rí fóònù pé èèyàn gbogbo àwọn tí ń pè wọ́n sá ní ọ̀gá ni o ọ̀gá ló gbẹ́sẹ̀ lé o ló bá pe arábìnrin ẹ̀sìn mọ̀pá arábìnrin náà ní kéèsì kan táwọn ọlọ́pàá wá gbé tán fẹ̀sùn kàn
ibẹ̀ ni arábìnrin ti wá jábọ́, MD wọn gangan ní Fidelity, ibẹ̀ ló ti wá jábọ́ wípé ó náà ní pọ́blẹ́mù tóun pé lẹ́nu ọjọ́ mẹ́ta táwọn ọlọ́pàá gbé òun gbogbo kéèsì táwọn ń bá fà pé ara kéèsì arákùnrin yẹn náà wà lára àwọn kéèsì tán fi gbé òun pé kì í ṣe kékeré pé 5 billion naira lòun san fọ́lọ́pàá fún béèlì. Mo ní láwọn ẹ̀ bá bẹ̀rẹ̀ sí gbé òun ní ẹkùn dọ́dọ̀ tèmi náà kì í gbé pé káwọn ọlọ́pàá wá ṣàlàyé o ṣé bọ́n ní free ní béèlì ni ẹ̀sùn owó lẹ́fi kan tá a gbọ́ àbí FCC ni ẹ̀sùn owó lẹ́fi kan ó sà ló ń san 5 billion naira owó béèlì. Mo ní ẹ wo èmi èfèlè gan ládùúrú ẹ̀sùn tán fi kan èmi èfèlè 17 kan àbí 18 count wọ́n ká lé 753 estate mọ́ lọ́wọ́ àìmọye ẹ̀sùn ìṣòwò olùkúmọkùmọ owó ńlá tán kà sí lẹ́sẹ̀ nígbà tán máa gba béèlì ẹ̀ lánàá báyìí 2 billion naira náà ní kórè ìmúwa ẹ̀sùn wo ẹ̀sẹ̀ wo náà níwọ̀sẹ̀ tó fi ní ọlọ́pàá gba 5 billion naira lọ́wọ́ rẹ̀. Ẹ bá ń tẹ̀sí ilé agbára àṣírí òtù. Okay, my name is Huba, and I'm a customer of the bank, and I thought it was important to get your number as the managing director of Fidelity Bank and talk to you. I've been experiencing some very terrible injustice in the bank. Okay. I've had a current account with your bank since 2003, and I have run it religiously. But right now, even as we speak, I don't have access to my account. And recently, I also realized that all my contact information has been deactivated from the bank. I got a text message from your true self saying that my email and phone number has been deactivated. I've been away on medical vacation for a while, and even as I speak with you, I'm just managing to call. I felt that whatever the bank may be doing, I deserve that the bank should have contacted me, speak with me, talk to me. I've made all the effort in the world trying to get somebody to talk to me, and nobody wants to talk to me. And they just exercise the will that my banking instrument is in control of your people, so they can't go into your computer system, manipulate it, shut me out, freeze my account, cut me off completely. I worked in that bank for a while. Okay, Mr. Ogo. My view is that we should speak later. I need to get somewhere now, which is very important. Is this number your number? 5742. Yes, it's my number. This 5742. Okay, so let me call you back later in the day. I'll appreciate that. But we wrote you. I'm surprised you're saying that we didn't reach you out. We wrote you and told you we're having major issues with the police. No. And of which I had to bail myself because I was almost detained, even me. And that you should come so that we can deal with this matter. And we gave you 14 days to come to the country so we can deal with it. We didn't hear anything. Instead, what we saw was a court case and all that. They have put us in a very, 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 very difficult situation. And you don't blame the bank for acting in any way because we have to protect ourselves as well. So, however, I would have thought that if this is what that's important, you should have you should have called me when we wrote you and told you that you should come in 14 days. We didn't receive any call from you. All we now saw was a court case. What do you want the bank to do? When we're in and out of police, and I had to pay myself with 5 billion, and the staff, we have 4 staff spend the night because of you and your issues, and we called you and told you that you need to come to the country to sort this out, and you didn't bother, and you didn't call me. So, however, I will call you later just to let you know that this preamble that you just said now, that we are feeling just as bad as you are feeling. So let me leave it here for now. Let me deal with the problems on my hand now, and then I'll call you back in the evening. Okay? I think that you should have made effort to come to Nigeria to sort out all this problem. I'm not put the bank in harm's way. Okay? Because as it is now, we are being charged with conspiracy, forgery, these many things that we know nothing about.
I don't think you have been fed to the bank as well. You should have stepped out to help us deal with these issues as well. Okay, so I don't say that the bank didn't treat you well. We think you are the one that didn't treat us well. Sorry, I'll wait for your call in the evening, but let me quickly say this to you. Okay, no, you don't have any problem. The police is just harassing you. Okay. You don't have any problem. Okay, the police just harassing me. Okay, no problem. No wahala. Let us see in the evening, eh? Let's talk in the evening. All right, thanks. Ó dá lára àròyìn sáwọlé ilé ìlàmọ̀ ríkádé gbogbo rẹ̀ lẹ́ẹ̀jẹ́ asáré dé ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá IG pátápátá kìí ṣe ọ̀rọ̀ Benue lélẹ́yìí ọ̀rọ̀ nípa state police. Wọ́n ní wọ́n ṣe ìpàdé kan láìpẹ́ yìí ọ̀gá ọlọ́pàá àti gbogbo àwọn speakers fún gbogbo ìpínlẹ̀ gbogbo speakers ìpínlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin wọn gbogbo àwọn speaker House of Assembly wọn tèkó tọ̀yọ́ ti Adamawa ti Gombe ti Benue ti Jigawa ti gbogbo wọn pátápátá wọ́n wá ń bi ọ̀gá ọlọ́pàá Egbetokun wípé àwọn ní ìdí state police kí lẹ̀ ń ṣe lé lórí sẹ́yìn lẹ̀ ń dá dúró ni ọ̀gá yín ààrẹ Tinubu tó fi yín sípò gan-an ṣé wọ́n sọ fún yín pé àwọn ò fẹ́ state police ni tẹ́sán sọ fún yín pé àwọn ò fẹ́ state police ni kí ló ń dá dúró wọn nígbà tí IG máa gbẹnu sí mike. Wọ́n ní Inspector General of Police Káyọ̀dé Egbetokun àtàwọn ẹmẹ̀wà tánjọ ṣe meeting wọn náà sọ fún wọn wípé àwọn sì dúró lórí ní táwọn sọ lọ́jọ́ sí o wípé kàkàtàn máa fi dá state police yẹn ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ wípé kí wọ́n ró àwọn lágbára sí i. That what the Nigerian police force needed to tackle the security challenges in the country was adequate funding. Pé owó nìkan bù fáwọn. The chairman of the conference of the speakers of House of Assembly, Debo Ogundoyin, called for a multi-layered policing model as obtained in other parts of the country. Wọ́n sọ̀rọ̀ ìlàbújá wọ́n ní the dialogue with the theme Nigerian peace and security, the constitutional imperatives. Wọ́n ní lọ́rọ̀ kan wọ́n ní deadlock lọ́rọ̀ wọn já sí. Wọ́n ní lọ́rọ̀ kan wọ́n ní Egbetokun bá ń read the constitution fún wọn wípé the section reads there shall be a police force for Nigeria which shall be known as the Nigerian Police Force, and subject to the provision of this section no other police force shall be established for the federation or any part thereof. Egbetokun cited section 215 which provides for the appointment of Inspector General of Police by the President on the advice of the Nigerian Police Council. Wípé òfin sọ wípé wọn gbọ́dọ̀ dá police mi lẹ̀. Only the constitutional provision make clear the centralized character pé center ló gbọ́dọ̀ wà of police in Nigeria and the operational authority entrusted into the Inspector General. Gbọ́dọ̀ ní ẹlòmíì ẹ mọ̀ pín agbára àwọn yẹlẹyẹlẹ ọ̀dọ̀ àwọn lágbára gbọ́dọ̀ sòdò sí. Wọ́n náà tún fi kún ọ̀rọ̀ wọn. Wọ́n ní one of the most pressing and controversial issues under discussion today is the proposal to amend the constitution to allow the establishment of state police, including the evaluation of the House bill which seeks to provide legislative authority for this. Wọ́n wá ní let me state unequivocally that the Nigerian police force acknowledges the rationale behind the demand for state policing, including the desire for locally responsive policing, quicker reactions to community level threats, and decentralized law enforcement presence. However, our assessment based on current political, institutional, and social economy reality suggests that Nigeria is not politically prepared. Nídìí èyí wọ́n láwọn ò fọwọ́ sí wípé ìtumọ̀ ẹ̀ náà ni wípé àwọn politician wọ́n máa hijack ẹ̀. Wọ́n máa hijack ẹ̀ ẹ̀rí tán ní ìgbọ́ràn sí ààrẹ Tinubu lẹ́nu wọn. Ṣé bá ààrẹ Tinubu sì ń pàṣẹ ní ìsìn? Ṣé wọ́n sì ń ṣe wọ́n ń lọ Rivers State wọ́n ń dá kìnnílẹ̀ wọ́n ń pàṣẹ emergency rule ẹ̀ kàn rí tán ní ìdáhùn. Ṣé wọ́n àwọn ọlọ́pàá náà máa kó náà máa fi lọ pàṣẹ emergency rule ẹ̀ kàn rí tán ní ìdáhùn lóhùn. Wípé wọn náà ti ní ọlọ́pàá àtàwọn bóyá àwọn ìyàwó àwọn politician yìí gbà náà bóyá àwọn ọlọ́pàá ní ìmọ̀ bá wọn gbé báàgì ọlọ́pàá àpínlẹ̀ torí bó ṣe ní advantage ló ní disadvantage ṣùgbọ́n kí ló dé tí IGP tán kànràn tán sọ pé àwọn ò ní gbà. Ṣùgbọ́n nígbà tí Ògúndóyin máa dán lóhùn Ògúndóyin ò gba idea àwọn, did not buy into his idea, and he pledged the commitment of state parliament to state policing. Ó ní bẹ́ẹ̀ bá fọwọ́ ẹ̀rọ báwọn mú àwọn padà lọ sí state àwọn oníkálukú ó rè gbé state police kalẹ̀. Mo ní ẹ̀rẹ̀ ṣe òfin náà o. Tó wá mú òǹkó Egbetokun tán yarí kanlẹ̀
tán láwọn ò fọwọ́ ṣiṣẹ́ òfin náà ò fọwọ́ ṣiṣẹ́ nítòfin bá fọwọ́ sí làwọn ò fọwọ́ sí wọ́n sì ń fojoojúmọ́ pààyàn. In fact nínú ìròyìn lónìí tá a bá dénú àkójọpọ̀ ìròyìn ẹ gbọ́ níbi tí ìkànnú àwọn ajàfẹ́tọ̀ọ́mọnìyàn ní Benue tó ti sọ wípé àwọn èèyàn ń sọ fún òun wípé kò sí ọgbọ́n tán lè dá àwọn ò ní tú àṣírí anybody fún àwọn agbófinró pàápàá jùlọ àwọn àmì pé àwọn ò fẹ́ àmì mọ́ páwọn náà ń gbàbọ̀dé fáwọn ọmọ ní ẹ bá sá ti rí inú fọ́nrán náà ẹ wo ẹni tán sọ fún wọn wọ́n sọ fún ọmọ Nàìjíríà páwọn wá wanted number ṣe meeting àyà wíyá ọ̀rọ̀ kan jàre ẹ jẹ́ n transfer yín sáàyà abala yín náà lòkú kẹwàá gáhùn sí máì èèyàn kan ìjáwàdé èmi ti sọ ìwọ̀nba díẹ̀ àyà náà okùn ní ó bá yín gbóhùn sí máì. ó dáwọ́ àníríkì báyìí lọ nú abala sánáwọlé ní pápápá ẹjẹ́ wọn á lo àfa àyà káyà wá gbé wa débẹ̀ yín olólùfẹ́ nú abala yín ká gbọ́rọ̀ tìyín náà gbogbo wa la ní responsibility ẹnìkan ìjáwàdé lórí ìkànnì yìí gbogbo ala ní róòlù tá à ń play ó yá ẹ̀yin náà play róòlù mi. mo kì í káàbọ̀ sínú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa ìyá wa ìyá Jésù at Hope Alive with Evangelist Olúbùnmi àwọn láàfin síde o wọ́n wú mi lórí gan wọ́n fi ohun ránṣẹ́ sí mi gan tó sì ń jẹ́ kó rí mi wú látàárọ̀ àyà ń fọwọ́ pa mí lórí ni mo ní Ọ̀gbẹ́ni Bobby your newscasting strategy is with wisdom lots of satires and top-notch gestures. Wow, ọmọ àgbà àwọn àgbà náà ló sọ bẹ́ẹ̀ mo ní wow thank you ma àwọn àgbà ló mọ́mọ́ wọn ẹ ṣeun ṣe mo dúpẹ́ orí mi ń wú ni òkú tiẹ̀ tí ì lọlẹ̀ látànà bẹ́ẹ̀ náà ni Ayo Kopa mọ́ mi ni when a passenger misses the flight the airline can find a seat in the next flight for the passenger rather than asking for more money. Passengers will not deliberately want to miss the flight, but situations like hold up, go slow, or some unseen circumstances may arise. So for good customer relations, airlines should consider. At Mercy Brown, mọ́ mi dáadáa ṣé ń ṣe Netherlands kan ẹ̀. Scotland. Wọ́n ní my delicious Bobby tí tàn wò. Wọ́n ní ẹkú àríyá eré mi yá mo fẹ́ lọ bá wọn ṣe. Bèrè bá ti yá ẹ̀ ránṣẹ́ pé mi ò eré mi yá mo fẹ́ lọ bá. Ó yá já èlò. Wọ́n fi nǹkan panu nǹkan ẹ̀mí wọ́n fi ránṣẹ́ o. Wọ́n ní àwọn tí wọ́n ń gé orí jó àwọn ènìyàn mọ́lé ni wọ́n dáríjìn ó mà ṣe òṣèlú ní eléyìí o kí ló dé tí wọn ò ṣe tún àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀ ló bá tán Nàìjíríà. Títán pátápátá Yorùbá nation lókàn love from Scotland wọ́n tẹ love yẹn ránṣẹ́ sí wa practically wọ́n kó nǹkan pàánù sí I love you too mami thank you. bẹ́ẹ̀ náà ni ìyá mi àbí akínṣe mọ́yìn my wife wọ́n ní Bobby the humble who dare to curse you ẹ̀ńtọ́lọ́run tó bá ti bless no one can curse. Honestly, you're right. The only way is for us to part ways. Kí oníkálukú pé yà ṣùgbọ́n àwọn ènìyàn kò tí ì ṣetán wọ́n ìṣetán o èmi gan orí wọn tán tí ì ṣetán pàápàá jùlọ àwọn kan ó ṣe ní láàánú o. Mọ́ mi I will check on you. So ti yẹn bẹ́ẹ̀ ṣe wà ló ń lì bẹ́ẹ̀ náà ni bá mi Manuel Ọlọ́finika wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Alhaji Oriyomi Hamzat should go ahead with his governorship ambition. How long would we continue to leave politics to bad people? Yọ̀dà fún yín and expect different results. God will guide him. Láti LA, California, àwọn tẹ̀lọ́ sí àwùtọ́ lẹ́sọ̀ jàre. A lè gbà wọ́n yànjú, a lè ní kàn sọ́ra wọn, kàn ṣùgbọ́n ìyẹn ò ní kàn mọ́ gbé ìgbà kíní gidi. Àwọn wèrè ló wà nù politics. Àwọn wèrè. Ẹ jẹ́ kéèyàn gidi tó rí ẹ̀ pé náà ṣe. Ẹ mọ́ dẹ̀rù ba èèyàn gidi. Ṣé wèrè ni kó wá rè ṣe? Asa gbàrà wálẹ̀ lọ́jọ́ kan náà ni bẹ́ẹ̀ náà ni ìyàwó Stella Odele wọ́n bú sẹ́rin àwọn ni mo kúkú ń gbọ́ yín mi ò fẹ́ gòkè àràfà wọ́n ti wọnú ẹ̀mí lọ́nu mọ́ àbá sọ́ra wọn nítorí kò sí omi ìyàsí mímọ́ ńlé ẹkú iṣẹ́ àwọn tẹ́lọ̀mù mo fẹ́ gbé yín wọ́n jẹ afọ́ọ̀nù ẹ̀mí. Mọ́ mi sọlọ́ọ̀dún mọ́sùn wọn ní ibà pàpà parade mi lẹ̀ ń ké sí oyinba kùndùsì ibà ọ̀páká ọkọ̀ àwọn òpèké rọ ẹ̀kọ́ dáadáa náà ọkọ̀ àwọn òpèké bàbá ẹ̀ ní ọkọ̀ àwa òpèké àwọn àgbà tún yín wọn tẹ́lẹ̀ ọ̀hún sí à ọ̀tún bá wà ń bẹ̀ nígbà tẹ̀ ń kọ́ lẹ́sẹ̀ wá ní ọkọ̀ àwọn òpèké ẹ lọ́nu yàrá ibi tó tún bá òsì kẹ́ẹ̀kọ́ ọkọ̀ àwa òpèké ẹ fi ra yín sí bẹ́ẹ̀
bẹ́ẹ̀ ni ẹja rọrọ̀ mọ́ mi Dorcas jálò wọ́n ní ojú fèrèsé ni mo dúró sí tí mo ti ń gbọ́ ìròyìn àṣálẹ́ yìí o mo jẹ́rìí ìyáwó Dorcas Kazeem Dorcas tẹ̀lé Dorcas pọ̀ lọ́wọ́ mi wọ́n ní ó bọ́bi ẹkú iṣẹ́ ọmọ mi ọ̀dà fún yín Ọlọ́run ti ṣe ó ti ṣe ọ̀run àánú mọ́ Nàìjíríà àdúrà kò lè gbà mọ́ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó ń sàn ti pọ̀ jù ó yẹ káwọn kìrìsìtẹ́nì gan wò pé ṣé ó le tó báyìí láti rí sí àdúrà ni ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù ń bẹ̀ yẹn gbogbo àwọn olóṣèlú yẹn mujẹmujẹ ni wọ́n bẹ́ẹ̀ ni kọ́lọ́run ṣàgbà orílẹ̀-èdè tiwa fún wa ire o Yorùbá nation government wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn fi nǹkan panu sí rúpọ̀ ńlẹ̀ jẹ́ ń yára pápápá. Mọ́mí Àríyàndé wọ́n ní hello Mr. Bobby, the international standard for boarding gate closure time can vary slightly depending on the airline and the airport. Emirates gate closes 20 minutes before the departure. British Airways 20 minutes. So Turkey and Qatar, but it's good to arrive the gate at least 30 to 45 minutes before departure to avoid being denied boarding. Comrades should lead by example. In fact, okun soso utoro sin gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ. Bàbá wa Olúwọlé Bákàrè mo fẹ́ believe pọ̀kùnrin nìyí torí mo máa ń forúkọ obìnrin pé yín mẹ́mbà wa ni wọ́n ní ibà sáná wọlé Professor Wọlé Ṣóyínká ní ìyàwó in fact ìyàwó mẹ́ta ni wọ́n fẹ́ wọ́n divorce the first wife wọn the third wife was one of these theatre arts ara àwọn student wọn I know 4 of his children but I'm sure he has more than 4. He's my role model Olúwọlé from Dallas, Texas. Wow. At Magifuid wọ́n ibà àwọn ibà Ọlọ́run ní jẹ́ ibà àwọn ibà ẹ̀kọ́ ètò wáyé Boko kìí ṣe ọmọ Yorùbá tàbí ibà Trojans gift ni wọ́n jẹ́ ní ìlú yẹn bẹ́ẹ̀ ni o virus ńlá ni wọ́n o àdúrà kí Ọlọ́run kí ó yọ Yéṣùfù nínú kànga kó yọ Yorùbá nínú ọ̀fìn yìí o rest of the world ń fi wá pa wẹ̀ẹ́dẹ̀ ní o. Kò ní rẹ̀ Bobby àti àyà lórúkọ Jésù àmì o ẹ ṣeun mọ́ mi bó sì ṣe bá mi náà nítorí orúkọ yín ò jẹ́ mọ̀ bóyá ọkùnrin ní àbóbìnrin ẹ sábà ń gbà bẹ́ẹ̀ mọ́ bínú bẹ́ẹ̀ ni ìyá mi fún mi lọ́la wọn ní Ọ̀gbẹ́ni Bobby you are too much Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ o sáà ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún àwa ọmọ Yorùbá kí á jí ká má sùn o Yorùbá nation no going back ẹ kí àyà o àyà náà ń gbọ́ o àyà ìwọ gan jí mọ́ sùn. Ìyá fi fàlà ìmọ̀ mi dáadáa wọ́n ní bá sojú abẹ ní kò gbogbo wọn ní romi òkè Olúwa nínú àánú rẹ̀ gba òmìnira yìí fún wa wàmí ọba tó mú ìmọ́lẹ̀ jáde láti inú òkùnkùn ó mú ilẹ̀ jáde láti inú omi ní ọ̀nà àrà kí ó mú Yorùbá nation jáde láti inú Nàìjíríà àmì o Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀sì láti Canada. Ẹ já lọ́dọ̀ mọ́mì mi Nix Elegance wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ mọ́ mi yóò dáa fún yín wọn ò ní wáyé tí wọ́n ní ọlọ́pọlọ pípé ní ẹ́ ṣé lóòótọ́ ẹ̀ ṣeun ẹni tó ní òun gba Oríyọmí lámọ̀ràn lẹ́bọlẹ́rù ó ń jà fún ẹnìkan pàtó ní èyí náà rí bẹ́ẹ̀ àmọ̀ràn yàtọ̀ sí ìkìlọ̀ ló ń ṣe fún Oríyọmí ìbínú ló fi ń sọ̀rọ̀ tí fihàn gbangba pé ó mọ̀ pé tí Oríyọmí bá gbé igbá ìbò ìjákulẹ̀ yóò bá ẹni tí ó rán níṣẹ́ orílẹ̀-èdè Yorùbá dé tán yóò dá fún ọjàre àmìjáre yóò dá fún ìmọ̀ mórí lọ́ọ̀tẹ̀ ìfiránṣẹ́. At Olori tó kẹ́ Sàlámì wọ́n ní akú ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè sà wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn yóò dá fún ìmọ̀ mi o orúkọ yìí orí tó kẹ́ àtògbọ́ àbẹ̀wọ̀ wọn ní ẹkú iṣẹ́ takuntakun Sàmó Grace bá mi èmi náà mo kí yín o wọ́n ní ẹ bá mi kí àyà náà ń gbọ́ kí elédùn àgbà orílẹ̀-èdè Yorùbá fún wa wà sẹ́ńtẹ̀dùmarè àtògbọ́ àbẹ̀wọ̀n kò sí méjì kò pé méjì ẹ̀. Bámi akíngbà làwọn ní Ọ̀gbẹ́ni Bobby yìí bá lọ tààràtààrà bẹ́ẹ̀ ni o ìtàjẹ̀ sílẹ̀ ó ti sọ di silent o ó ti pọ̀jù ní Nàìjíríà ọmọ olódò dẹ tètè wà wọ́rọ̀ kọfí ṣàdá Yorùbá nation jí kó má sùn Yorùbá nation no going back àwọn tẹ lọ́ọ̀sì àwọn kó nǹkan panu sí. At Bọ́láńlé Adégbùyí ẹ wà bàbá mi mọ́ mi Bọ́láńlé Ògúndọ́lá dá ẹjọ́ ẹ bá ń wá wọn mọ́ mi Bọ́láńlé Ògúndọ́lá orúkọ ìlóran létí. Wọ́n ní at Ọ̀gbẹ́ni Bobby kó ètò ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká bímọ ọmọ wọn ti jẹ́ alámòjútó fún ètò ìlera ní ìpínlẹ̀ Ògùn rí ẹ kú iṣẹ́ takuntakun ẹ ṣeun tẹ́ já wá sí Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àwọn fi nǹkan panu sí at Bọ́láńlé Adégbùyí. At Moradeyo Alaba mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ọjọ́ mẹ́ta mà ó ti tójọ́ mẹ́ta tá a ti sọ̀rọ̀ I greet you and Aya thank you for all you are doing God bless you and bless Yorùbá land generally prayer without works is nothing ẹ fi wọ́n lẹ́ẹ̀kan rí ìmọ̀ gbàdúrà lásán.
mọ́ mi ó pàlà with evangelist Olúwùmí ẹ mórí mi wú gan o àìtún jó lọ ìsọjíyá o. mọ́ mi tán bá ti gbé orúkọ Jésù tàbí nǹkan ẹ̀mí báyìí ara wọn yá ni èmi náà wọn lórí channel wọn báyìí abẹ́ ẹ̀mọ̀kan ní channel lórí YouTube ni ẹ bá ń lọ ẹ̀kọ́ click lórí orúkọ wọn ẹ yóò gbé yín lọ channel wọn straight. At Taye Bakare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby I greet you personally wow personally èmi náà kì í personally wọ́n ní may your heart remain humble and your spirit remain kind amen ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ kí n bá wọn dẹ́gbẹ́ àbídásọ̀ gbéraga you are a star keeping shining Yorùbá nation now no going back kí mo sọ lánàá náà táwọn èèyàn fi appreciate mi báyìí ó dáa mo dá padà fọlọ́run mo gba appreciation tẹ́ jù sí mi mo kó jọpọ̀ ọlọ́run ló ní kò gbọ́dọ̀ pẹ́ lọ́wọ́ mi wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni àti àwa bọ́dún ṣayọ̀ wọ́n ní ẹ̀pẹ̀lẹ́ ńlẹ́ kú ti yín sà ẹ̀ ń fi ẹ̀tẹ̀ sílẹ̀ ń palàpalàpà àwọn olóṣèlú àwọn àgbà apá ìtọ̀ gan ni àgbàlagbà ọ̀gá yahoo olórí àjọ EFCC nọ́mbà wí. mọ́ọ̀mí Victoria Àbádéjọ wọ́n ní ìbá ọkọ̀ àwa sweet 16 ṣe ń gbọ́ o ìyá wa sọlá òdùbọ́sù ṣe é wọ́n ṣe kó everything pọ̀ wọ́n ní ìbá ọkọ̀ wọn kóra wọn mọ́ next time wọ́n jẹ́ ń gbọ́ ìbá ọkọ̀ àwọn lẹ́nu yín mọ́ ìbá ọkọ̀ àwa mi lọ́kọ̀ gbogbo yín wọ́n ní ẹ̀kọ́ àsìkò yìí Oríyọmí ti sọ pé òun kò nífẹ̀ẹ́ sí òṣèlú ṣùgbọ́n tí ó bá tó àsìkò wọ́n ní àti sùfùrọ̀ yóò la o wọ́n ní ojú ìyàgbẹ́lẹ̀pẹ̀ ẹ̀múbìnrin mi ti pè fùrọ̀ ó pè ṣáájú mi ẹnu mi gan wọ́n ní ọ̀rọ̀ Benue èyí ti bẹ́yìn yọ Nigeria is now like country without an empathy leader so sad Tinubu only cares about running 2027 election Yorùbá nation ló gbọ́n bá wọn tẹ love sí àwọn gbàdúrà sí láàrin. Bámi Ọlátúnjí ló kàn wọ́n ní my surprise is that Benue Gombe has a very high population in military bẹ́ẹ̀ ni wọ́n ní ọmọ ológun gan ṣùgbọ́n wọ́n pa àwọn Fúlàní yẹn wọ́n dojúkọ wọn gan o àti pé Christian ló pọ̀ jù ń bẹ. During Zango Kataf immediately Obasanjo gave order for defence they leveled all the enemies bẹ́ẹ̀ ni wọ́n ìgbàbọ̀dé ní tiwọn wọ́n iṣẹ́ nọ́ọ̀tì wọ́n kàn kó wọn mọ́ nọ́ọ̀tì ni inú ló ń bí nọ́ọ̀tì tó fi ń pa wọ́n. Báàmì Fọlọ́nsọ́ta nímọ̀lá kò séyàn kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà current affairs news Ọ̀yọ́ ń pè ọ́ àyà èèyàn olóṣèlú Ọ̀yọ́ state ẹlọ́fọ̀n balẹ̀ àyà ló kàn 2027 àyà for governor no shaking Yorùbá nation is the answer àyà àyà náà kú sẹ́rìn. At Olamide Tubi member wa ni wọ́n ní Mr. Two-Face your presentation on the situation in Benue State misses the mark when it comes to sincerity bẹ́ẹ̀ni it's disappointing to see you create a video that fails to acknowledge the true suffering of those impacted by the Fulani violence. You have the platform to make a real difference and I hope you can bring more genuine care into your message. Ntáwọn èèyàn sọ lẹ́tí sọ yẹn ẹ̀ka bá wà fún òyìnbó gbé gidi ni ẹ̀ drive it to the point gan. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Sadeloto àti olórí Sadeloto wọ́n ní General Bobby attention mo bẹ̀rẹ̀ fún yín wọ́n ní ẹ̀kú iṣẹ́ takuntakun Nàìjíríà kò ní ṣẹlẹ̀ sí gbogbo wa mi o mo gbé kùndùsì fún gbogbo àwọn tí wọ́n jáde fún rally kí Olúwa kó gba ilẹ̀ wa fún wa mi freedom for CSI is not a criminal Yorùbá nation going back àyà ọkọ̀ àwọn Fúlàní ire o tẹ́lọ̀fù sí a wọ́n fi nǹkan panu sí i àwa ń fi àsìkò yìí rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ Yorùbá nation tó wà nílé ẹjọ́ ẹ jáde fún rally o ẹ jẹ́ ká make statement o. Orí ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Umuselim Aláràn wọ́n ní ẹ bá wa fi Sunday Igboho sílẹ̀ kì í ṣe àdàlúrú o wọ́n lọ́pṣàn. Bá mi Raimi Yusuf wọ́n ní àbọ̀rúbọ̀ ìbá bá mi mú kí n lánàá mo ní àbọ̀ ìbọ̀ ṣiṣẹ́ wọ́n ní òpònú ní gómìnà Benue òun wá second term ní Yorùbá nation now wọ́n tẹ love ṣẹ́tẹ́ bá ti ẹ̀ gbọ́ inú ìròyìn lónìí bí wọ́n ṣe kì fún àwọn ọmọ ìlú rẹ̀ wípé ọ̀dẹ̀ ni ó ń ṣe yọwọ́yọwọ́ ó ń ṣe bí owó bí ọ̀dọ̀yọ̀. At Akinlabi King bá mi ní Olúwa ó ṣeun o inú àwa ń dùn o kí àwọn politician máa lu ara wọn kí àwa lè ráyè lọ àwọn tí ìbẹ̀rẹ̀ bá mi ìtọ́wò nìyẹn Ọ̀gbẹ́ni Bobby Yorùbá nation ti lọ káfárá tó já lágbára àti àṣẹ Ọlọ́run àmì ire o wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn búṣẹ́rìn wọn kó nǹkan pa sí lẹ́gbẹ̀ẹ́. Àfúnwò Òkúnnáwọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby thank you for your good God bless you and all your sweet 16 wives amen happy Father's Day to all father may Almighty God bless all our fathers amen wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn kó àwọn nǹkan èso rẹpẹtẹ ọ̀gẹ̀dẹ̀ kùkùmbà pineapple mango
At Ọ̀kẹ́ńlá Adédọ̀tun wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí àwọn ẹ̀yin náà ẹ sọ̀wọ́n sí mi ẹ ṣeun púpọ̀ ẹ kú iṣẹ́. Mo rọ̀ yín wípé kí ẹ bá wa máa kéde nípa àwọn gógó oúnjẹ bíi ráìsì, ẹ̀wà, búrẹ́dì, ẹja, cold room etc. Etí àwọn ìjọba nítorí oúnjẹ gangan ní nọ́mbà 2 àti pariwo títí a ní kan sí bọ́dà. Wọ́n sí bọ́dà tán báyìí kò tún wálẹ̀ àbí wọ́n sá ti sí bọ́dà. Ó ní nọ́mbà 2 lẹ́yìn security bẹ́ẹ̀ ni òun gangan ni security ẹ̀mí èèyàn bẹ́ẹ̀ yẹn ò bá jẹun. Wọ́n ní ẹ má dá àwọn emergency prayer warriors yẹn ló ń jàre ọgbọ́n diversion àti embezzlement ni ẹgbọ́n sọ̀njọ́ wọ́n ti fa gbogbo wọ́n ti dànù wọ́n ṣe mọ́ torí kì í ṣe policy ìjọba ẹni tí ó bá pray kórè pray nù yàrá rẹ̀. Jesus is Lord ní bàbá mi tó kàn báyìí o mẹ́mbà wa ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o ẹ sá máa pa mí lẹ́rìn Ọlọ́run ní ń pa wá lẹ́rìn ayọ̀ wa kò ní dìbàjẹ́ ní orúkọ Jésù àmín o. Bàbá Wọlé Ṣóyínká bímọ they are quite children just like àwọn ọmọ bàbá Táyé Sólàrin àti àwọn ọmọ bàbá Awólọ́wọ̀. Bẹ́ẹ̀ náà ni bá mi Adétáyọ̀ Adégẹyìn wọ́n ní òbí àwọn asòfin yìí yóò tẹ́ lórí ọ̀rọ̀ mẹ̀náṣà ìpakúpa àwọn ènìyàn ní Benue pọ̀jù kí Olódùmarè gbà wá lọ́wọ́ ọ̀jẹ̀lú Nàìjíríà orílẹ̀-èdè Yorùbá la fẹ́ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA wọ́n tẹ love sí a láti bẹ̀ wọ́n fi nǹkan panu sí lẹ́gbẹ̀ẹ́. Mọ́mí Grace olùsòótọ́ ló kù mọ́mí ẹ jẹ́ n sáré já yín sí nǹkan kan kí n tó ka àtẹ̀jíṣẹ́ yín kí n tó rí kọ́mẹ́ǹtì yín ó gbà mí táìmù o torí mo rí pé wọ́n blọ́ọ̀kì kọ́mẹ́ǹtì yín ó ní àwọn èèbó kan tẹ́ lò ní jẹta àbí jẹrin kọ́nù tẹ́ fìbínú sọ̀rọ̀ sí àwọn ará bíi mo sì ti sọ mo ní ẹ mọ́ ọkàn Yorùbá YouTube ó mọ̀ blọ́ọ̀kì ẹ̀ ní torí ó ṣe mí káyéfì pé gbogbo messages ta kà lónìí tí ta fẹ́ lò lónìí mi ò kàn rí mo bá ń túlé kí n tó kan eléyìí ó sáti kàn ẹjẹ́ ń kà wọ́n ní wọ́n bú sẹ́rìn àwòrán yìí má rẹwà ní gidigidi gan ni jọ̀wọ́ bá mi fi àwòrán ti tèmi ránṣẹ́ wo Ọ̀gbẹ́ni Bobby àwòrán ayọ̀ ni wọ́n ní lo picture wa fún ara ìfì. Mọ́mí Ọlápẹ́jọ́ àṣàyè kí ní ìgùn díẹ̀ o wọ́n ní ẹkú ìrọ̀lẹ́ Ọ̀gbẹ́ni Bobby ìbàlẹ̀ jẹ́lì ẹbọ kéékèèké ló ń gba láìkú là ní o. Ẹ ká mi òwe tí mo pa lánàá tí mi ò rí pa èmi náà pa mo tún gbọ́ báyìí mo ní mi ò rántí òwe yìí ni ẹ ṣeun ṣe yọ̀dà fún yín. Nínú ọkàn tèmi mo rò wípé ọmọ olódòdó ti ṣe ìlérí fún àwọn Fúlàní pé tí ẹ bá ti fún mi láàyè láti ṣe olórí ẹ ṣáà máa pa wọ́n lọ. Bí kò bá sí bẹ́ẹ̀ báwo ni wọ́n ṣe máa pa àwọn ènìyàn ìlú tí ẹ̀ ń jọba lé lórí tí ẹ kò sì ṣe nǹkan kan ó sú wa o. Wọ́n lẹ́yẹ ló ń bá wọn tàn tẹ́lẹ̀ adìyẹ ló ń tàn báyìí wọ́n tẹ lọ́ọ̀bù sí a. Mọ́mí Grace mo tún pàdé yín bí wọ́n ní sẹ́ ń gbọ́ àwọn ènìyàn ń kú ní ọjọ́ àìkú olórí ìlú fẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ kí wọ́n ní ọjọ́rú ṣé ó lè jẹ́ pé àwọn ọmọ tàbí ẹbí Tinubu ló kú. Kó máa sọ̀rọ̀ bó ṣe ń sọ yìí irú èwo ni èyí náà o kò yí àwa náà mọ́ mi o. Ó dá ní tààràtàrà ẹjẹ́ adé ọ̀dọ́. Ọmọ mi Oyèyẹmí Sàlá wọn ní ẹkú iṣẹ́ orílẹ̀-èdè Ọ̀gbẹ́ni Bobby àjọǹṣe ni kí gbogbo àwọn tó ní ilé náà yọjú kí wọ́n wá sọ ti ẹnu wọn ìyẹn ilé Emefiele. Wọ́n ní ṣé Emefiele jẹ́ kọngílátọ̀ olè ńlá. Àtàdélé Abímbọ́lá ìbínú náà fi sọ̀rọ̀ wọn ní àrà ló máa sánpa àwọn tí ó ń pàtẹ́wọ́ fún ààrẹ Tinubu mùjẹ̀mùjẹ̀ yìí wọ́n rán Ṣàngó Olúkòso ọkọ̀ ya. Báàmí Martin Adébọ̀wálé wọ́n ní we need the names of those giving them amnesty leave the yahoo for now go after the Emefiele and group that claims owns 753 houses. At Kate Kukunaya Joyce wọ́n ní we will continue to advocate for diasporas and investors not to go to that God-forsaken country called Nigeria, not to invest. It's a shambles. Ẹ̀jẹ̀ títa náà ní ṣá ń tàjẹ́ lẹ́ni o. Africa Victor wọ́n ní ibà broadcaster mo ń jẹyàn ìjọba Nàìjíríà gbọ́dọ̀ escort citizen màálù ní 4 citizen iṣẹ́ ìjọba ní VDM ń ṣe àwọn ọ̀dọ́ Nàìjíríà ní ó kún ọgbà ẹ̀wọ̀n wáò mo tún kà mú wò dáadáa ni pé ṣé tí mo fẹ́ kà ní àwọn náà kún bẹ́ẹ̀ lóòótọ́ àwọn ọjọ́ ọ̀la nìyẹn o wọ́n tẹ lọ́ọ̀fù sí o wọ́n kó nǹkan panu sí láti USA bẹ́ẹ̀ náà ni bàbá wa at Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní INEC ò bíùdù kankan wọ́n tún fẹ́ fi jalè ní àní ó lè ní gbogbo àwọn ọ̀jẹ̀lú Nàìjíríà ilé ìwòsàn kò kàn wọ́n sí àwọn aláìnílàákàyè
More Tina Parker, only Nigerian government, how is new INEC headquarters going to improve healthcare, electricity, and the welfare of the average Nigerian eating 1 meal per day? Is it going to help the farmers? The government needs to prioritize. Bobby, provocative news. Thanks a million. You're daffy. What thumb up see me? What the love alarm bara? Ben abanko flower million. What you kiss me? See, one for kissing you. Èmi gan jù sí padà at Dr. Peter Kofo àárín ọ̀la wọ́n ní work and pray so goes wordings of a spiritual song àdúrà àti àwẹ̀ nìkan kọ́ ló kàn báyìí o ọmọ káàárọ̀ oòjíire Ọlọ́run tan oòrùn fún wa lọ́fẹ̀ẹ́ láì gbàdúrà bẹ́ẹ̀ ni à ń rọ̀ òjò sórí wa lọ́fẹ̀ẹ́ àgbàdúrà sí ó tún fún wa lọ́pọ̀lọpọ̀ láti ronú jinlẹ̀ láti ṣe ètò ilé ayé wa kí ni a tún fẹ́ kí Olódùmarè ṣe fún wa nílẹ̀ Yorùbá ẹ má ṣe jẹ́ kí a mú Ọlọ́run bínú mọ́ o in fact wàásù lọ́rọ̀ bàbá mi yóò dá fún bàbá mi ó ti yé abáná àbọ̀rọ̀ lásán fún wọn lóàbí ìyá mi yẹmí ìgè wọ́n ní ìwọ kọ́ lọ́lọ́run ẹ̀sìn sọ̀rọ̀ bí Elédùmarè ẹ̀yin kọ́ lọ́lọ́run o ohun tọ́lọ́run yóò ṣe kò fi hàn nìkan mọ́ mi ti ń kọrin lọ ohun tólúwa yóò ṣe ọba mi kò fi hàn nìkan wọ́n ní mo fẹ́ràn bí wọ́n ṣe bá ọ̀rọ̀ odi yẹn jẹ́ Ọlọ́run ló mọ ọjọ́ iwájú ju ènìyàn lọ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni at Lara Olabode, only not everyone can speak eloquently. Two-Face Benue attack address could certainly be more direct and concise, but at least he tried to express his feelings in his own little way. Ṣé ká bá manager bẹ́ẹ̀ àbí kó tún mi ṣe. Ìyá wa Josephine Aláwìyé wọ́n ní Obi àti àyà mi mò ń gbádùn ìròyìn gbé wọn débẹ̀ Ọlọ́run tì yín lẹ́yìn tímọ́tímọ́ ọpẹ́ o. Wọ́n ní àwọn APC gbọ́dọ̀ máa gbé ìgbálẹ̀ símbọ̀ pàtì wọn lọ sí ìpàdé tí ó lè lù láti máa wà bo ara wọn àti ojú wọn Ọlọ́run máa dà wọ́n rú áòdè ilẹ̀ ìlérí ní orúkọ ẹlẹ́dàá àmì Yorùbá nation going back from London wọ́n tẹ love sí a wọ́n kò nǹkan pàánù sí lẹ́gbẹ̀ẹ́. Mọ́mí Sọlá Òdùmọ́sù wọ́n ní love your SWOT analysis we all have our own intuition. A lè gba ìmọ̀ràn ṣùgbọ́n a tún ní láti fi ọgbọ́n gbé ìmọ̀ràn tó wà pẹ̀lú ìbẹ̀rù tàbí tó wá pẹ̀lú ìbẹ̀rù kìí ṣe ìmọ̀ràn tó dára ẹsẹ̀ tẹ́ gbé wa débẹ̀ Olúwa túnbọ̀ máa fún gbogbo wa ní làákàyè tó péye àmì ó dárọ̀ ká sùn rẹ̀ àti sùn rẹ̀ àtún ti jí rẹ̀. Ìyá wa Ọmọlára Àjàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá dúpẹ́ fún òtítọ́ tí ẹ fi ń tó wa létí nígbà gbogbo Ọlọ́run yóò máa bá yín ṣe iṣẹ́ náà àmì ó ẹ ó sì máa rí òtítọ́ kọ́ àti kíkà láti fi tó wa létí àmì God bless you and ẹ kú iṣẹ́ takuntakun ọmọ Yorùbá nation no going back ẹ ṣeun mọ́ mi yóò dà fún yín. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ẹ̀rín Tinubu àti àwọn ìsọmọ̀ǹgbé rẹ̀ sì ń pa mí lẹ́rìn iṣẹ́ ìjọba bíi ìjọba àwọn áyán àti àwọn eku Ọlọ́run ó fi ìyàláyà ìyà jẹ yín lórí pípa tí Fúlàní pa àwọn èèyàn tí ẹ sì mọ̀ tí ẹ ò sọ̀rọ̀ tí ẹ gbé àgbàdo dání irú àwọn olórí Ọlọ́run wo nìyí kìkì agbádá ìyà lọ́rùn wọn ẹ̀yin nù ó ẹ̀ṣẹ̀ àké lórí yín ẹ̀san ni ó ké lórí wọn. Mọ́mí Jẹ́mílà Gbájé wọ́n ní nígbà tó ṣe pé gbogbo ìpànìyàn lọ́wọ́ ìjọba Nàìjíríà ló ti wá ní ò lè jẹ́ kí wọ́n sọ̀rọ̀ wọ́n múlẹ̀ pẹ̀lú àwọn báńdíìtì ni ká má wulẹ̀ tan ara wa jẹ́ òótọ́ ni ẹ sáà ti rí fídíò ibi tán ti ń bá wọn sọ̀rọ̀ ń bára wọn ṣèpàdé wọ́n sì láwọn wà lórí wanted list àsàn ń bára wọn ṣèpàdé ọpẹ́lọpẹ́ àwọn ìkànnà báńdíìtì tó ya fídíò bóyá òun lójú ta pé wo àwọn rèé ó tán náà ń wá o. Bámi Adé Agbó Àrẹ̀mú ní Ọlọ́run tó dá àwọn ẹ̀dá lédèrú ní ilé ìṣọ́ Bábẹ́lì yóò dá wọn lédèrú kí Yorùbá lè rọ́nà lọ àṣẹ́gun kò yí padà Jésù Olúwa wa àmín. Ó ra ẹ káàbọ̀ padà orin bàbá wọn Orlando tá a fi wọlé ó sì ń ríǹgì inú ọpọlọ mi ó ń ríǹgì inú etí mi pé ìrọ̀jú ni gbáàwo fún ọmọ Nàìjíríà wọn kú ìrọ̀jú ni o ṣé tó ń jẹ ní ká sọ ṣé ti ń táwọ̀ ni ṣé ti owó mọ́tò ni. Nígbà tí mo pe èèyàn mi kan Kòròdú lánàá wọ́n ní Ìkòròdú sí Kétu ní ìsìn wọ́n ní 1000 ẹyọkan ẹ̀ wà ní dání mo ní wọ́n ní wà ní 1000 láti Ìkòròdú gáràjì sí Kétu òdòjọ́ta o 1000 mélòó èlò wà lọ́jọ́ta wọ́n ní 12 èlò láwọn báìkì ń gbé ní ìsìn wọ́n láwọn òde bẹ́ẹ̀ ẹ máa mọ̀ pé Nàìjíríà ti ẹkú rọ̀jú ṣùgbọ́n ẹ̀yin náà gbogbo bẹ́ẹ̀ sí ń rọ́jú náà ẹ mọ́ rántí pé ẹni eégún lé ni
kó mọ́ rọ́jú bó ṣe ń rẹ ara ayé ní rẹ ara ọ̀run ṣùgbọ́n iná ẹ mọ́ gọ̀ra yín o ẹ ń gọ̀ra yín jù o ẹ sọ̀rọ̀ òkè o ìbẹ̀rù wọ́n ti fi bẹ̀rù kó yín láyà jẹ inú ìbẹ̀rù náà ń pa ọ̀pọ̀lọpọ̀ sí ní ìbẹ̀rù nípa ti kófìrí ìbẹ̀rù mo rí pé the aura you carry your countenance ó mú ìbẹ̀rù dání ó ní ṣe pẹ̀lú bẹ̀rù gbogbo màá wà sensitive báyìí gbogbo torchlight mi gbogbo beam light mi ni màá tàn lẹ̀ torí màá fẹ́ ga ọlọ́run mọ́lẹ̀ pẹ̀lú ẹ̀mí ìbẹ̀rù tó ń gbé bọ̀ ẹ̀ mi ìfẹ́ pé ìwọ wa ó mọ̀ sọ̀rọ̀ èyàn ó mọ̀ bẹ̀rù ó mọ̀ rìn èyàn ó mọ̀ bẹ̀rù irọ́ ó ìṣọ́lọ́run ó dá àwọn ẹwà nǹkan fìdílé nǹkan ẹwà nǹkan parọ́ tẹ́wọ̀n fi sọ̀rọ̀ àjíjà kí wọ́n mọ̀ sàtótó nu gbogbo bí tá a ti mẹ́nu bà á ní pẹ́ rárá Benue gan láti pẹ́jù ṣùgbọ́n ká tó wá mọ̀ lọ Benue alákọ̀ọ́kọ́ mbẹ́ báyọ̀ bọ́ bá dilẹ̀ bá pín kó kálé kó kákó ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín ẹ jẹ́ adénú fọ́nrán tá a fi hàn yín ẹ jẹ́ adébẹ̀ níbi tá a ti rí arákùnrin kan tó ń pè ní alérò wọn ní ọmọ ẹgbẹ́ Boko Haram táwọn ológun ń wá wọ́n fi sórí wanted list wọ́n sì sọ wípé burú ju sàpọ̀nà lọ ní Zamfara àwọn ní gbogbo bẹ̀yẹ ló ti ń operate wọ́n bá náà ti rí o làbá ń bá wọn dúpẹ́ làyà bá ní kí ló ń dùn inú mo ní ó gbọ́n tán wá bí ìgbà kan bá mú Túrújí Bello ni wọ́n ti ẹ̀lẹ́lẹ́ ìtún le ju Túrújí Bello lọ làyà bá ní wọ́n mú náà mo ní ìwọ náà ló kọ̀ròyìn pé wọ́n ti rí wọ́n ríra wọn ni làyà bá ń kọrin ọdẹ àwa la wá ríra wa o àwa la wá ríra wa àwa la wá ríra wa o àwa la wá ríra wa ológìní ìrọ̀mẹ̀kún àwa la wá ríra wa ológìní ìrọ̀mẹ̀kún o àwa la wá ríra mo ní wọ́n ti ríra wọn àbí wọ́n ṣe pẹ̀kínpẹ̀kì wọ́n mójú ajé kò ní sọ kí ló tẹ́ wá sọ fáwọn ọmọ Nàìjíríà pẹ̀ ń wá pé wanted ebi ní tí ìlẹ́jọ́ ń ṣe ṣùgbọ́n kankan ni mo ṣàkíyèsí pé ìkànnú àwọn bandit yẹn ẹ rí pé wọ́n ń ya fídíò pé àwọn fẹ́ rẹ́kọ̀dù yín káwọn èèyàn lè rí most of àwọn fídíò tẹ́ ń rí yẹn amúkan fún yín lánàá àwọn náà ìyà tó ń jù síta tó bá fi dá ti iléeṣẹ́ ológun wọn fẹ́ kán àwọn èèyàn mọ̀ kan lọ ṣe meeting pẹ̀lú wọn àwọn àmọ́ òwò bóyá máa decline bóyá máa deny pé kì í ṣe aṣọ àwọn kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn àbí Boko Haram làwọn tó wọ aṣọ ológun yẹn náà àwọn èèyàn kúkú gbọ́n tán sọ wọ́n ní ó ń fi condition lẹ́ni tó bá fẹ́ àlàáfíà mú ní ṣe non-kinetic approach tó ń sọ fún wa rè ṣé amnesty tó ń fún wọn rè ṣé bọ́n ṣe ń bẹ̀ wọ́n rè àsáwọn ẹnu ń fún wọn condition àsáwọn ẹnu ń fún wọn condition ẹ wà dé ẹ ní àwọn Boko Haram ẹ wo ìkànnà àwọn ọmọ iléeṣẹ́ ológun lánàá tó sọ wípé wọ́n ṣe ń gbà wọ́n padà sínú iléeṣẹ́ ológun yẹn ó lóun ló ń kó bá wọn ẹ wá ń retí káwọn èèyàn kan wá mọ gba iye aṣọ ológun kan wá mọ rẹ́gísítà sínú iléeṣẹ́ ológun kò possible àwọn náà mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ ẹ wo wọn lè fagídí mú yàn yóò dé sáà kan fúnra wọn náà máa pariwo síta wípé àwọn ò léèyàn mọ́ o wọ́n ti pa wọn tán o ṣé tẹ́ ẹ bá wá ń wá àyàn ṣé Boko Haram lè kẹ́ ẹ mọ́ fi dípò o ṣé rí àjẹ́ndà burúkú yìí ó ti lọ gan o torí ẹ̀ lẹ́sẹ̀ rí tí wọ́n ń silent wọn ní fẹ́ dárúkọ Fúlàní X-Men àwọn dẹni ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ jẹ́ agbọ́ ilé ìlànà àkọjá ìwé wa lónìí. Jami'an tsaro ko min ne aka yi Allah ba kawo mataki akan dabbobi don an zo ba ga mutum ba a je a samu ranar da dabbobi masu ta kare mu ma dan Boko Haram ba ka aje bindiga ba ka da sanuwa da wanda bai zuwa can ya tashi nan kuma zai yi ai wani hali ya aka yi aka bace kana ce horo to a ga ina gaba daya gaskiya ne aka yi dan kwan shi wanda ya kari shi biyo shi ba ruwan amma dai na inda kuka na aka yi kaba aka dangare haka ne kai ya ina kuma salo kai abin da ya kula yayi kaba akara ya ni da kun ji shawara ta don Allah ba mun sani ya ga wannan korafi kuma hukumomin na karamar hukumar Allah lokacin da su tsaya ko tsakanin su da Allah kada su yi mu ma kuma za mu tsaya tsakanin da Allah babu wani
ẹ kú rọ́jú ọmọ Nàìjíríà, ohun tó bá yín rèé o. Kì í dé báyàn kéèyàn yẹrí ó dé bólúgbọ́n ọmọmọ́ra, ó dé bá rẹ̀sà ọmọmọ́ra, ó dé bá ọ̀ràngún léèlà. Abẹ́ẹ̀rí kọ́ńtírì yín, this is your country. Àwọn akáwọ́gbéra àtọlọ́pàá àti àwọn ológun, àwọn politician alágbára kan náà wọ́n tẹ̀lé wọn lọ. Ẹni tán ń wá lórí wanted list ló wá ń àdírẹ́sì wọn, òun ló wá ń sọ condition fún wọn, òun ló ń sọ ohun tán fẹ́. Wọ́n máa ṣe o. Ba ka zo ku gasa da sama. Wato na. Dan bari ku bani miki. Kana da shi ga ku bani miki. Kana da wani wace? Da bani miki zan kira ka. Bari zan kira ka. Sẹ́yìn náà rí báwọn wọ́n ń pè pàdé àlàáfíà ẹni tá láwọn ń wá yẹn ló tiẹ̀ ṣe mí ń kàyéfì jù. Ẹ wò bí àwọn ológun ṣe ń tẹ́tí bí ìgbà tí lẹ́kítọ́rà bá ń kọ́ àwọn ọmọ ní skul. Bẹ́ẹ̀ náà làwọn tí ò wọṣọ ológun náà ń lọ náà ń bọ̀, àwọn ọmọ àlèéwù náà ń lọ náà ń bọ̀. Ẹ rí pé ìgboyà ló fi ń sọ̀rọ̀ ni. Wọ́n ní bájá bá lẹ́ni lẹ́yìn yóò pàjù ọ̀bọ lọ́wọ́. Ń tẹ́ fi ń ṣeré yìí mo wo ọ̀pọ̀lọpọ̀ tán láwọn kàwé ní ẹgbẹ́nu ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ Nàìjíríà, ẹ̀yin gan lẹ́ ń dá kí mo ní ọ̀dẹ̀ ní yín bọ̀dà. Wọ́n sì nú wa mo lọ́dẹ̀ ní yín bọ̀dà. Nàìjíríà máa dá wọ́n kàn ń ṣe ọ̀dẹ̀ ní ìwé tẹ́ ẹ̀ka sódì ni ẹ kàwé ṣùgbọ́n ẹ ka ọgbọ́n orí. Mo sọ̀rọ̀ sí wọn ẹnu ọjọ́ mẹ́ta yìí mi gan-an. Ó dẹ̀ jẹ́ kó ń bẹ́ o. Ẹ jẹ́ wá sáré dénú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé, ẹ jẹ́ lọ tààràtàrà sínú stúdíò ká tó lọ sí Benue ká kọ́kọ́ mú tàwọn oní politics gbọ́ná níbi tí ìkànnú àwọn tó ṣe ọ̀rọ̀ sọ lánàá tó ló ń ṣe mistake ni pé tó lóun ló ń sọ̀rọ̀ òun ló ń pe endorsement fún ààrẹ Tinubu tóun ò dárúkọ ọ̀sẹ̀ tí máa ó ní ká wá gbọ́ ìdí ohun tó ṣẹlẹ̀ gangan o tó fi wá ń ju àga lura wọn tó fẹ́ lura wọn nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ bá ń ga inú ẹ̀ sí Mike ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Why did you omit Kashim Shettima, the vice president, from the endorsement? That is the trouble. That is what you caused. Why? Was it intentional? I think this trouble is also largely caused by the constant misinterpretation and ill reporting done by the media. I think you could have played my speech fully, or even at least the last paragraph before the endorsement. The last paragraph of my speech before the endorsement was eulogizing Kashim Shettima, recognizing him as our son, and expressing that we stand by him as people have noticed. And also eulogizing the National Security Advisor, recognizing him as our son, who we are very proud of, and we stand by him. And also mentioning all the ministers and other juicy older parastatals that were given to Northeast indigenes, and thanking Aswaju for that. Before I now call for endorsement of Aswaju as a sole candidate of the APC. It will interest you to know that in party politics, we have only one ticket during the primaries for executives, both the chairman of local government chairman, the executive governors, and the president. There is no party guideline or constitution that allow a president to run the party primaries with their running mates. It's only one ticket for only the president. It's after the primaries, when the president becomes a candidate, that he will now pick a running mate, which is usually his prerogative. Even though the party may be consulted, and other stakeholders may be consulted, but it's solely and constitutionally a prerogative of the candidate, the presidential candidate, to pick his running mate. So Let's know the sentiment in all of this matter. There are those who feel that there is something brewing and there are issues there's some kind of friction between the president and his vice president.
And that politically, No. just a moment, let me land with the question. And that, for a politically, you know what it means. And when there is an omission of a ticket which binds the two of them, where you're endorsing one and leaving the other on the turf of the vice president in the Northeast, you know the kind of trouble that this is bringing. And it brings to mind whether or not there is a plan to leave out Kashim Shettima if President Bola Tinubu is running for second term. Those are some of the sentiments that you would have even gone ahead to endorse the vice president alongside the president. Let the president say, no, he's not using or he's not going with the vice president. Why would it be like the vice president is being dropped from his own home? Ẹgbẹ́ bí ó ṣe ń yí ṣeun sọ́tún tí ṣeun náà ń yí sósì síbẹ̀ náà kò gbà pé òun ṣe mistake o ó gbà wípé ààrẹ Tinubu nìkan ló ń gbọ́dọ̀ dárúkọ ṣùgbọ́n ẹ mọ̀ ti jà sàn kankan lé ẹ jẹ́ àdọ́dọ̀ National Publicity Secretary wọn náà mọ́kà òun náà sọ nǹkan kan gbogbo wọn sáwọn fẹ́ wá mọ́ rìdíìmù íméjì wọ́n fẹ́ wá mọ́ ṣe damage control ṣùgbọ́n ẹ̀pa òbòrò mọ́ àwọn èèyàn ti mọ̀ wípé nǹkan ò sẹ́nu rẹ̀ láàrin Shettima àtààrẹ Tinubu ẹ jẹ́ sáré gbọ́rọ̀ lẹ́nu mọ́kà. Ó dá ẹ káàbọ̀ padà ẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ ẹni tó jẹ́ National Secretary wọn kọ́nu mọ́kà ló kọ rẹ̀ jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ APC ti jáde wọ́n wá ń ṣe damage control wọ́n ní ń tẹ́ rí yẹn kì í ṣe páwọn ń jà ọ̀rọ̀ ni ò yé àwọn aráàlú ọ̀rọ̀ yé àwọn kìíní kan kàṣà mo ní àwàwí gbogbo eléyìí tẹ̀ ń wáyé Felix Mola ló kọ rẹ̀ àbí mọ́kà ó sàmọ́ nǹkan kan ṣùgbọ́n lọ́rọ̀ kan primaries làwọn ṣe yẹn mo ní sẹ́bọ́n ṣe ń ṣe primaries ni ẹ lọ endorse èèyàn ẹ dárúkọ gbákejì ìjà wa bẹ́ẹ̀lẹ̀ wá padà dé wá fẹ́ wọ́n wá wàwí ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹ̀jẹ̀ agbọ́dẹ̀ ẹ̀nu rẹ̀ bá bá kó ń bẹ̀ tán ká wá dé ọ̀dọ̀ earpiece wọ́n ní ọ̀rọ̀ òrì bẹ́ẹ̀ bí Oshiomole ṣe wá present ẹ fọ́kọ́ bá ń tẹ̀sí mọ́lá sí. The situation that occurred in Gombe was an unfortunate misunderstanding of two related but different processes. The first one is the primary election process, and the second, the general election process. Now, the primary election, as you know, involves the election of a flag bearer, a candidate for an office, like the office of the president. It is the president who is on the ballot in that internal party election. It's not a joint ticket at primaries. Whereas, of course, for general election, after the flag bearer is elected at primaries, in consultation with the party, a vice president is then selected for the general election. Now, what happened in Gombe yesterday was, an endorsement of the president, which, quite frankly, is related to the first category I just described, which is the primary election. It's an affirmation of the president by party members towards the next primary election, in which only the president will be on the ballot. Bọ̀dà mọ́kà ọ̀rọ̀ yóò ta irọ́ lẹ́ ń pa irọ́ bàbá arọ́ gidi lẹ́ ń pa primary election lóòótọ́ náà fi máa ń yan flag bearer bẹ́ẹ̀ sì ni orúkọ flag bearer nìkan ni ó wà lórí paper ballot bẹ́ẹ̀ náà sì ni pé flag bearer náà ni ó propose ẹni tó fẹ́ ààrẹ Tinubu ni ó padà sọ wípé bóyá òun fẹ́ Shettima padà bóun ò fẹ́ Shettima padà ṣùgbọ́n yóò fi tó àwọn party létí ṣùgbọ́n in this case kò sí nǹkan kan tó jẹ́ primaries nínú tó ṣẹlẹ̀ ń Gombe primaries kan náà lọ ṣe ń tán lọ ṣe ń bẹ̀ is endorsement àwọn náà lọ ṣe faction endorsement ti wọn torí àwọn yòókù náà ti endorse ààrẹ Tinubu so àwọn náà lọ lé wọn kóra wọn jọ wọn lọ endorse kì í ṣe primaries náà lọ ṣe tán bá dẹ̀ lọ endorse èèyàn àwọn méjèèjì lẹ́ máa endorse tàbí tó bá jẹ́ pé new person wà wọ́n máa endorse àtìkù tiẹ̀ ti yá jù kì í ṣe táìmù lẹ́yìn kan máa ṣe gbogbo rándanràndan tó ń ṣe yẹn ṣé sáwọn tí wọ́n ń ju àga ṣé wọ́n ṣe ẹ̀dẹ́nu pátì wọn ni sáwọn tó ń ju àga wọn àmọ́ túmọ̀ endorsement yàtọ̀ sí primaries yàtọ̀ sí pé wọ́n fẹ́ ṣe election gangan ó ti pín sí mẹ́ta nǹkan kan ò relate síra wọn irọ́ pátápátá ni wọ́n ń pa fúnra wọn
critics are saying all of this talk about endorsements and no endorsements are a big distraction from the real issues of governance, especially at a time when Nigeria faces, existential crisis, insecurity and what have you. But Mr. Boka, there are insinuations that there is a possibility that President Bola Tinubu may be reading the room correctly in a way, and he may be looking elsewhere in terms of away from the same faith ticket as he had in 2023, looking at 2027, a Muslim Christian ticket. Is there a possibility of that? Is there even an official position within the APC about where the ticket really, in terms of running mate ticket, should go? No, there's no official position or even official conversation around this question. But again, the reason there's no conversation at all at this point is because, we are not in that zone, zone of that time frame where this kind of matters, must then engage the attention of the party. We are not there. We have even Congress, to deal with between now and the next primary system. So, if anything, we are thinking about how, our congresses may be, enacted or conducted. This is still very far on the calendar, and it's not a life question, quite frankly. But, on the first point you made, critics will say anything. I think, there are people who are in a hurry to see APC, have issues and have problems. But even at that, problems will come. We're not infallible and we're not, invincible. But problems will come. But what matters is that we have mature systems that are designed to deal with these problems and to solve them. And I think that, what happened in Gombe is just what it was. Like I said, it was a misunderstanding, because if you understand the processes, you can see where people were coming from. Ẹgbàláyè ẹjẹ́ skip ẹjẹ́ àfòníjẹ́bẹ̀ ẹjẹ́ kó lọ́dọ̀ àwọn eléyìí wọ́n ń parọ́ fúnra wọn ni ọjọ́ ń bọ̀ lólúwa yóò sojú gbogbo àákùnmọ̀ wo bóyá Christian ticket ní ààrẹ Tinubu pàpà ní àwọn fẹ́ bá lọ torí ti mọ̀ wo body language àwọn méjèèjì pé ọ̀rọ̀ wọn ò kúnná ọ̀rọ̀ wọn ò wọra wọn mọ́ ìyẹn ààrẹ Tinubu àti igbákejì wọn. Ó rẹ̀ káàbọ̀ padà pàápàá láṣẹ o bí àwọn bàbá sọ̀nà mo ti sọ pé àní pẹ́ lónìí o ibi tá a ti pẹ́ ó sì wà níwájú ní ti Benue ẹjẹ́ adé ọ̀dọ̀ earpiece àwọn náà ganu sí máìkì ilé ìwé ìròyìn channels tí Oshiomole ti lọ sọ̀rọ̀ òun náà gbà lọ tán ní ibẹ̀ làwọn ti lọ defend ara àwọn tó wù ọ́ tán ti kọ́kọ́ gbọ́ àlọ́ kán lè gbọ́ àbọ̀ kán lè mọ̀ pé wọ́n ìfarẹ́ apá kan dá apá kan sí wọ́n ní Oshiomole wọ́n ní kò tíì checking mo wá Yorùbá rẹ̀ ní ṣùgbọ́n ẹjẹ́ aṣọ léèbò wọ́n ní kò tí checking online so Oshiomole wá parọ́ wájú kámẹ́rà ni ẹmọ́ fojú kékeré wo kíní yóò tó bá jẹ́ pé lóòótọ́ ni Oshiomole wá parọ́ níwájú kámẹ́rà wọ́n sẹ́nítọ̀ yín kí lẹ expect pọ́n máa kọ lófin fún yín irọ́ ló máa pọ̀ ńbẹ̀ ẹ bá ń ga ẹnu rẹ̀ sí ẹjẹ́ àgbọ́. Thank you, Sean, once again, for giving us the opportunity to respond to this. And like you said, distinguished Senator Adams Oshiomole has made several allegations, which we stand on our ground that these are false allegations. And they are probably being motivated for personal reasons for what we have seen so far. And talking about this very incident, it's a case of, he said he wants to be treated like a Nigerian, just like any other passenger. And that is exactly what was done that day. He came in late for his flight. That has been established. And he did not deny it as well. Upon getting to the airport and requesting to be taken on the flight, he made a statement that I would like to correct as well. He said, if you are checked in online, you can't check in twice. But he checked in online, as he claimed, in quotes. But he still went to check-in counter. What is he doing at the check-in counter if he has checked in online? I will make it categorically clear here that Senator never checked in online. He was only trying to make his way around, which he still did yesterday. The same thing he did at the airport, trying to use phone to, sway people. I checked in online. He did it right here yesterday and said, I checked it and I gave journalists. He did the videos of the people that I interviewed and shared it with all the journalists. So let's get it clear. Nobody has If seen... anyone checked in on your platform, checking online, yes, and anybody who has bought a ticket, would you see it at the back end? Of course. Will the person's name naturally come on the manifest? You are already checked in and you are part of those that are supposed to be boarded. Would your name be on the manifest? On the checked-in list, I'll differentiate the two. Okay. Okay. So once you check in online, first the system is going to give you your boarding pass. You will have it on your phone. Your seats, yes, and your seats, allocated everything is on allocated. your check-in. Yes. So you can check in how many hours before the flight? You can check in till like 3 hours before the flight, before it shuts. So it's 24 hours check-in open. That's before flight, and about 3 hours it stops so that people will not take advantage of that when they are coming in late. That's the essence. So it did not, I repeat again, and I want to right here challenge the senator to produce the boarding pass that was issued to him
when he checked in online. Does the platform produce, because in some other crimes, you get to print at the gates, yes, or at the, where you have self-service check-in machines, yeah, you can be able to print your boarding pass. If you check in online, you can print your boarding pass. But does it produce online? Does it produce for you a digital version of your check? You have it on your phone. You have it on your phone. So that's why I said swinging the phone. From your back end, you did not see Senator Oshiomole's check-in. I repeat again and clearly, Senator Adams Oshiomole did not check in online. And he has not till today produced the boarding pass to anybody. He can tomorrow if he has it, but it's not existent. So you did not find him. So it's his words against yours. You did not find him on your manifest, on your check-in. He was not on your check-in list. So he said he came in at about 6 a.m. for the 6:30 a.m. flight. In your own books, that is lateness. It's late. He came in after 6. Let's assume his own time is different from mine and all sorts of things. What is the latest time you can come in for a 6:30 a.m. flight? Our check-in closes 5:45. That's 45 minutes to departure. Now, we gave you... We thought it was 30 minutes. No, it's 45 that is stated. That's the condition. Now, is that the aviation rule in Nigeria? Yes, that's the aviation. Not only in Nigeria, we're guided by ICAO. We are guided by ICAO. ICAO is all over international civil aviation organization. So what we do is everybody has a local working process. And you have a right to walk around that 45 and 30. But the rule says 45. You will go to some airports outside this country. Their domestic flight closes 1 hour before departure because of what it takes. So you have a right to do it that way. Every airline in Nigeria uses 45 minutes. Just to proceed to save time. He came to the counter and it was late. The team is one of the known senators in this country. Even the baggage handler, the check-in agent, they know him. So he was giving good attention. Oh, he's here. The supervisor picked up his radio and checked if it was still possible. But by that time, the door of the aircraft was shut. So now, telling him the door was shut, he decided to take claws into his hands and jumped on the conveyor belt. We have the video. It's not hidden. He said he never, because this is the other video Senator produced. No. But in your own video, and I think that, okay, so this is the video that you sent to us. Yes, that's... so is that him on the conveyor belt? That's him right there. That is Senator... And you said that he was... Yeah, he said he resisted when he saw that the extortion was going on. And he said that he was not the only one that was involved in this. We'll get to that. So talking of resistance when he saw extortion, we have challenged that he should produce one person that was extorted in that very case. We have a video as produced by him yesterday. Okay. Of a lady who was saying she was also involved in that... okay. So now that we've gone to the lady already, let me shock Nigerians. The two ladies that Senator used, he's not aware of this, but he will know probably through this medium. The two ladies that Senator interviewed, he interviewed them himself because he was inciting them to talk and to complain about what it is that they are going through. These two ladies were not on the said flight at all. I see the look on those your names. face. Those names These are not. Two ladies. They never booked that were flight. Booked to travel on the 6:30 flight of the 12th of June, 2025. What were they doing at the airport? Not on the 11th. So that is what he is not aware of. Apparently, the lady with infant was trying to see if she can come and make the flight for the earlier day. So she was not at all. And the infant she's carrying did not even have a ticket. We produced evidence of this. Yes, this very lady. We produced the evidence of their ticket history. I highlighted it, where they were booked for 12th. They were not, the both of them, they were not booked to travel on 11th. But they got to the airport. They saw a distinguished senator, who is a well-known person all over the country. They were spurred by him and his activities of jumping over the conveyor belt and trying to instigate others to join him. And they jumped to it. They fell victim to what the senator was doing. Let's look at Mr. Ayodele. Let's look at some of the issues that was raised. Issues of exploitation. Why were your people asking for more money over that ticket for a no-show? Over his own ticket? So he said that they were asking him to pay more money. In fact, I mean, the other people that were also said to have missed their flight, like himself, on that same flight, were being asked to pay about 100,000 more to be able to get on the flight. So under standard aviation policies, when you miss your flight, you are entitled to change your ticket, and by so doing, you are charged no-show if there is fare difference. If there is fare difference. Understand that difference in fare happens if you are choosing the next flight. Obviously, it's 2 hours or 1 hour
to the time that you're choosing it. Seats are probably going to be limited. If you want the later flight, the evening flight, you're going to pay far less than what you're paying for the next one. So you need to run through what you want and your preference for you to get on the next flight. And he stated that they were trying to corner him to one side, that he should be separated. Nobody at any point did that. The manager came to attend to him and was even trying to bring him down from the belt, that he should come. The first thing is, when you see a passenger of that nature, you want to separate from such activities like what he was doing. So he brought him down and told him, okay, at this point that you've accepted that you are late and you've missed your 6:30 flight, the next flight is for 8:30. The 8:30, to get you on the next flight, we will need to change your ticket and you will be charged. And that's when he took it up and FCCPC says that they are weighing on it. Have they invited your airline? Okay, so I was going to mention that, and it's shocking, I must say, that with all that has gone on and all the infractions created by the senator blocking an airport, so I must mention here, the implication of blocking an airport is way more than what we have been looking at. If during that blocking, we have the video, we shared the video of him sitting with the other woman who didn't have any business being at that airport that day, sitting at the gate and blocking it. If we have an emergency in that airport, where will the passengers run to? Where will customers run to? But what about the rights of the passengers? Because the airport is supposed to serve. Because there are now allegations being drawn, people who are coming up, that this is a usual air peace attitude of delays in flight, exploitation, and complaints of tickets, problem with ticket refund. There's an indiscriminate flight delays and indiscriminate flight cancellation. And all of these have come up based on what Senator Oshiomole. People will come to the airport and stay till very late, and they'll give them a bottle of Coke and biscuits. These are a lot of complaints have come up. Okay, so is your airline having a problem operation-wise? Negative. I must state this clearly here. Nigerian aviation is to be looked at with all the complexity that comes with it, in terms of infrastructure, in terms of external factors that we deal with. We have several cases that we can make references to that causes delay of flights. Let's understand something. We will never be forced to fly any flight that we deem not safe. We all saw what happened recent days ago. May the souls of those that were lost on the Air India flight, may it rest in peace. We do not want that. We have issues with activities of bird strike. We have issues with activities of weather. You have issues with activities of. But when people are alleging that it has become a culture and attitude of your airline to be late, to disrupt, that's where I'm going to. That's where I'm going to when I talk about the environment itself. And what airpeace have observed over time is, yes, before now we even keep an aircraft on ground, a standby, in case we have any of these issues, whether uncalled for issues that we didn't plan initially. And we are still not able to meet up because the level of occurrence is high. I'll take, for example, sometime, I think like 3 or 4 weeks ago, on the same day, in the space of maybe 5-6 minutes, we had the best strike in Port Harcourt. We had the best strike in Owerri. 2 different aircraft, 2 different routing, and these flights are supposed to operate minimum of 8 flights a day. So disrupted your operation. Disrupted. So to the flying public, I will just say, because of this topic that we are going through, I will mention that from the 12th of May, that's last month, 12th of May 2025, we've had to rejig our schedule in a way that we're even doing something out of aviation, leaving about 2 aircraft to come in to rescue disruption, and we've recorded average of 90% OTP, that's on-time performance. Since then, just for us to, like I said, it's out of aviation. It's against our own costs. Okay. It's not good for us, but we have to because of the customer. ẹ wo òótọ́ ọbẹ̀ náà ni wípé wọ́n ní sẹ́nẹ́tọ̀ ń parọ́ ni kò check in online ó tún wá fẹ́ fa trouble pẹ̀lú ẹlòmíì tó gbọ́mọ wá ó sọ story arábìnrin yẹn fúnra ẹ̀ náà ló sọ àwakọ́lá gbọ́ lẹ́nu arábìnrin yẹn ṣùgbọ́n tí mo fẹ́ fà ní pé APC ti wá wọ́n ti sọ sáìdì tiwọn kí lẹ́yìn rí sí bó tẹ̀yẹ pọ̀n náà wọ́n ní disruption pọ̀ lóòótọ́ ìyẹn wọ́n mọ̀ delay àwọn sì sọ ìdí mú ti ẹ̀rántí ìkan tó ṣẹlẹ̀ bí ọ̀sẹ̀ bí irọ́ yóò ti pé oṣù kan àtààbọ̀ tí nǹkan kan ṣẹlẹ̀ tí ọ̀gá wọn tó ṣe fídíò kan tó ní kí kankan náà àwọn plane òun mọ́ fly. nítorí àjọ nimet àwọn tó máa wojú ọjọ́ wọ́n sọ lọ́jọ́ yẹn wọ́n ní wọ́n strike nígbà tó ẹ̀ bá sì rojú ọjọ́ wò ta ló fẹ́ wojú ọjọ́ fún plane ara prevention àtàwọn precautions tí ó yẹ kéèyàn mọ́ take him to practice nìyẹn pàápàá jùlọ plane
plane kì í mọ̀ ṣe mọ́tò lè ní ìjàmbá katapùpù lè ní ìjàmbá lójú ti kíní ṣùgbọ́n plane ikú tààràtààrà ni ìjàmbá plane ìdá tẹ́ bá wá rí èèyàn tó ń take precaution lóòótọ́ ó lè káwọn èèyàn lára ṣùgbọ́n ẹ jẹ́ ń jù sí fídíò ọjọ́ sí níbi tí ọ̀gá wọn ti ń pè tó ti ń kìlọ̀ wípé kí plane kankan nínú plane àwọn ọmọ fly síbẹ̀ náà àwọn airline míì fly ńgbà tán sì ti ń kìlọ̀ pé ẹyẹ máa ń já plane o àwọn ẹyẹ ńláńlá ẹni plane tóbi jẹ ẹyẹ lọ ẹyẹ máa ń já plane dáadáa ẹ lọ kà ń pa ẹ̀ ńgbà tán sì ti ń sọ pé wọ́n ti ń complain wípé ẹ mójútó àwọn tó yẹ kó mójútó náà irú NCAA àwọn nímẹ̀tì nǹkan gbogbo wọn ló yẹ kó mójútó ó ní bọ́sẹ̀ máa ń ṣe kinní yẹn nílùú òyìnbó wọ́n máa ń nírú ẹ̀ náà lóyìnbó ṣùgbọ́n ó ní àwọn measures máa ń take ẹja sáré gbọ́n tó sọ ní 2 months ago tó yarí pé plane nǹkan kan ò gbọ́dọ̀ fly torí òun ò fẹ́ lóko èèyàn lọ́rùn. Has NAMED called off this strike? No, I haven't gotten that update. If NAMED has not called off the strike, cancel and suspend every peace flight now with immediate effect. People's lives and the safety of our equipment, safety of our crew, safety of people's lives, first and foremost. If any other airline, I don't want to hear, the vice chairman just called me now and said that we are trying to cancel flights and other airlines are flying. I don't care about that. I just don't care about that. Suspend every peace flight nationwide this moment. We should stop flying. We look at thunderstorm everywhere. Look at the kind of weather we are going into. And NAMED that is supposed to be providing this thing is on strike, and we are flying. Suspend every peace flight with immediate effect until further notice. Until that strike is over, suspend it. Safety first. Safety first. In peace, I don't want to hear any incident or whatever. Please, if people want to collect their money, let them collect their money. ó náà lẹ́tí gbọ́ ẹ safety lóòótọ́ ó sọ̀rọ̀ ó kànjú abẹ́ ń kó ó ash dé ọ̀rọ̀ ẹ̀ ash ṣùgbọ́n safety ní everything nílò òyìnbó mi gan ìwọ tó yẹ pé wà ń bí iṣẹ́ gan tó ń ṣiṣẹ́ tó yẹ pé safety ló gbọ́dọ̀ kọ́kọ́ sórí gbogbo rẹ tẹ́ mọ́ gbọ́n lo òyìnbó pé èèyàn kan ó claim owó bóyá lásídẹ́ǹtì ó yóò ṣe kinní kan mọ́tò gbá mọ́tò rẹ̀ insurance fún lówó tí wọ́n bá ṣe iṣẹ́ ìwádìí tán bá rí pòun gan kò fi safety sí priority kò ní gba kọ́bọ̀ o bó o sì ṣe jù bẹ́ẹ̀ lọ ń bi iṣẹ́ bóyá bí tó yẹ kó o ti lo gloves tó lò tí kan ọwọ́ rẹ̀ gé 10 kọ́bọ̀ wọn ní fún ọ bóyá bí tó yẹ kó o ti lo jacket tàbí bí tó yẹ kó o ti lo fìlà element tó lò tí nǹkan kan rè bọ̀ àbí tó rè sùn tó rè forí gbálẹ̀ 10 kọ́bọ̀ wọn ní fẹ́ nítọ̀hún. Safety ní kókó ṣùgbọ́n kan náà wá kó mọ́ pọ̀ jù kí àjọ NCAA náà àti gbogbo àwọn tí bá ń mójútó kíní Nàìjíríà kan náà wá ti ẹlẹ́yẹdé ìyá báwọn ẹyẹ wo náà ní fò kiri tán. òsì ọmọ ilẹ̀ àṣírí ẹ̀ sáà ti tú wípé kò tí ì checking whether online or offline senator offline ló yẹ kán mọ̀ pé offline senator. ó dá o ẹjẹ́ wá sáré kó ń bẹ́ o sáré kó ń bẹ́ ni a tún sáré lọ sọ́dọ̀ mínísítà Olúbùnmi Òjó níbi tó ti ń fìbínú sọ̀rọ̀ ó ń làmẹ́ǹtì ó ń làágùn ó ń kálòlò mo ní mi ò rí Olúbùnmi Òjó kó fi gbogbo ara sọ̀rọ̀ báyìí rí pé ohun ẹ̀gán ti fẹ́ mọ́ ha kí ní sọ gan kí ló ka lára báyìí ó ní lórí ètò ààbò náà ni ó ní ó mẹ́ẹ̀gàn ó ní àwọn ìlú yòókù ti move on ó ní Nàìjíríà sí wọ́n sì ń dárúkọ àwọn ẹ̀ka mẹ́ta àwọn ẹ̀ka mẹ́ta agbófinró wọ́n á sọ̀rọ̀ army wọ́n á sọ̀rọ̀ ọlọ́pàá wọ́n á sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kìí ṣe ọlọ́pàá kìí ṣe army nìkan ni wọ́n fi ń sọ ìlú nísìnyí o wípé àbàwọ́n láti ẹ̀ ni kí army máa sọ inú ilé pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ káàkiri Benue nǹkan kan ni pé kìí ṣe iṣẹ́ army iṣẹ́ ọlọ́pàá ni iṣẹ́ army kọ́ ó lèmi náà mọ̀ àyà náà ló mọ̀ ẹ̀yin náà mọ̀ pé kìí ṣe iṣẹ́ army internal security ọlọ́pàá ló ní external ní ti army àwọn ọ̀tá ṣùgbọ́n àwọn tí ń wọlé wá iná ìtaná ti ń wà wọ́n sì ń gbẹnu bodè wọlé ó sọ̀rọ̀ nípa bọ́jẹ́ẹ̀tì táwọn ní fún ẹnu bodè wípé bóun náà ṣe fẹ́ kógojá pé ṣé ẹ fẹ́ káwọn máa parọ́ fún ọmọ Nàìjíríà ni mo ló ti ẹ̀dá bẹ́ẹ̀ sáàrẹ̀ Tinubu náà ń dọ̀ sáà nítorí eléyìí tó sọ yìí sáà nítorí rẹ̀ lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́ ká ọ lára ju ọ̀gá rẹ̀ lọ
If you look at the 2025 budget, how much do you even have for border security? That's the truth. The whole budget of Nigeria Immigration Service is less than, I think it's about, the capital budget is less than 10 billion or something naira. And you want to protect 4,024 square kilometers of our border space. Are we joking? The more you kill one terrorist and the border is porous, 20 will come in and the military are challenged. So for us, we need to be very realistic with ourselves. Do we want a system that works? Or we just want to play, to the gallery. We have some of the most brilliant people in our DSS. We have our NIA doing fantastically well. You can see the kind of leadership that the NSA is providing. But the simple truth is that when we talk about security, internal security, the first thing that comes to a Nigerian mind is the military. That is a sign of failure of our internal security agencies. Let's tell ourselves the truth. I do not see a reason why our police, for instance, should even rely on budgetary allocation. Let's call a spade a spade. I don't see it. We're talking about the most populous black nation on earth. Africa has a population of 1.2 billion people. 240 of that population are Nigerians. And you have a police that depends on budget, capital release, and all these things, and you think we will be efficient. Sir, my brother Ben, I have utmost trust in your coordination as chairman of this council. For if we have an opportunity now to get it right. And also, before I leave, something is very important I must say. The attention that we are paying for cyber security, we are still living 20 years behind. You cannot continue to run a cyber security architecture on what's it called, an ad hoc arrangement. There must be proper security framework. Ó dùn mínísítà gan o, ó dùn gan ṣùgbọ́n tó ra aṣọ ìkọlọ́mọ́jì ó ti tójú lẹ̀ mọ́lẹ̀ kó sáwọn ti tẹ̀sẹ̀ mọ́lẹ̀ lọ́rọ̀ kan gbogbo tí ń sọ náà òótọ́ ni o ṣùgbọ́n wọn ìfó òótọ́ níbi tó ti sọ òótọ́ ọ̀rọ̀ lòún sọ ló jáde lẹ́nu rẹ̀ ṣùgbọ́n níbi tó ti sọ space tó ti sọ láàrin àwọn èèyàn tí ń pàtẹ́wọ́ fún wọn kì í fóòtọ́ ń bẹ̀ nǹkan burú nǹkan míì náà rí ń bẹ̀ nǹkan burúkú náà máa fẹ́ ń bẹ̀ nídìí èyí wọn á ní ó dáa o ìwọ tún fẹ́ tún ṣe àbí ìwọ fẹ́ kán máa mú àwọn èèyàn ìrọ̀ wọ́n fẹ́ kí bọ́dà wà pórọ́ọ̀sì ní torí ẹ̀ ni wọ́n fẹ́ kó wà pórọ́ọ̀sì náà ṣe ẹ̀tọ́ tó yẹ kán ṣe bẹ́ẹ̀ náà ni lórí ti ọ̀rọ̀ ọlọ́pàá yẹn ló wá ń fa òwò pé ọlọ́pàá ò wà níwọ̀n retí bọ́jẹ́ẹ̀tì kí ni kán gbẹ́kànlé àti ẹ̀sìn fún wọn bọ́jẹ́ẹ̀tì gan-an ẹ̀wọ̀n tán dálẹ̀ ń gbòòrò wọ́n ṣẹ́ẹ̀kì fóònù káàkiri ni ìtàn máa ní ó yá nìṣó nídìí ATM rẹ ọ̀pọ̀lọpọ̀ wọn wà ń bẹ̀ wọ́n ṣẹ́ẹ̀kì inú mọ́tò káàkiri ni àwọn èèyàn sì ń fura sí wọn wọ́n bá dá mọ́tò dúró nísìnyí ó ti rí onímọ́tò tí ó ti mú fóònù jáde tí ó ti máa fojú ẹ̀gbẹ́ wò wípé àwọn ò ní gbà kó fi nǹkan sínú mọ́tò àwọn wọ́n sì ń gba bọ́jẹ́ẹ̀tì wọ́n ń gbowó lọ́wọ́ ìjọba wọn àti ìrógolo ṣé ó dìgbà tí wọ́n bá tẹ̀ ní kánrè mọ́ ṣọ́ọ̀ṣì owó fúnra wọn ibo náà ti fẹ́ rí ọmọ Nàìjíríà dáràn nù wọ́n dán tán wọ́n fi orí wọn kó ilé agbọ́n. ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí bọ̀dá Olúmọ̀mí sọ̀rọ̀ tán ní pásítọ̀ Olúkọ̀yèdè tí EFCC náà bá gbà náà bá tún ṣe àtẹnumọ́ lórí ọ̀rọ̀ bọ́dà mo ní ẹ̀tí ìmọ̀ nǹkan kan abájọ tí Yorùbá fi lọ táàbọ̀ wọ́n ní bògiri ò lanu aláǹgbá ò lè wọ́bẹ̀ ògiri Nàìjíríà ti kíni kì í ṣe pé ó lanu nìkan ó làdí gan lẹ̀ gbogbo ara ló làálẹ̀. Of evidence is high time we look at it once again to match up with emerging technologies. Very, very key. The second area I want to draw our attention to is also the issue of the porosity nature of our borders. The kind of, the way, the influx of foreigners into our country and suspected criminals. You can't rule out the fact that border security is critical to regional stability. Ó rẹ̀ káàbọ̀ padà náà lẹ́sí gbọ́n yẹn ó kalára gan ẹja wá kó mẹ́ja wá lọ sí Benue bí tá à ń lọ gangan ládé yìí. Wọ́n ní reverend ní gómìnà Benue ṣùgbọ́n ó jọ bẹ́ẹ̀ ni wípé òun gan ló wá ń gbàbọ̀dé fáwọn Kristẹni níbẹ̀ torí ìkànnú àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin House of Reps ó ní àwọn táwọn jẹ́ ọmọ Benue ó ní wọ́n kàn dá wọn pọ̀ mọ́ Haúsá ni wọ́n dọ́mọpọ̀ Mercy ó láwọn ìṣà Haúsá ó ní Kristẹni ní 99% àwọn ní ìkànnú àwọn ajàfẹ́tọ̀ ọmọnìyàn wá ń sọ wípé àbọ̀dé gan-an ní gómìnà ìwà àgbà nílẹ̀yìn àbọ̀dé àwọn aráàlú ò ṣetán láti tú àṣírí tàbí láti fún àwọn ọlọ́pàá tàbí iléeṣẹ́ ológun ní intelligence kankan torí àwọn kófìrí wípé intelligence yẹn wọ́n ń lò lòdì sáwọn ni
ẹ kọ́kọ́ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu arákùnrin bá a bá padà dé a wà lọ sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá IGP níbi tán náà ti gànú sí máìkì. Well, let me state again that I might not be able to say so much about the security because it's not my field. But it's something we all need to know. The former governor Utom cried bitterly and said, these attackers, these herdsmen, these terrorists were coming from Lokobi in Nasarawa. They were coming from away in Nasarawa. And almost everybody knows this. Benue, when we're all fighting ourselves, we don't have a common voice. And I'm happy the president is coming. He's going to hear from everybody, the traditional rulers, the civil society. And if they are going to be as bold as I am, and I pray that I'm given the chance to speak, I will tell him to his hearing. I don't need to be afraid of anybody. Because seeing the carnage that have happened in almost 9 local governments and counting, it's appalling to see that we are still talking politics over human lives. Well, let me state this categorically clear again. Our people are literally afraid of the armed forces. They've raised some concerns. I think if you follow them, was it on Channel TV or so, where our people said, let the military go, we don't want them because they are collaborating with the attackers. I might not have agreed with that totally, but information is not passed easily to the military any longer by our people. So information dissemination is distorted between the military and the civilians and the villagers. There needs to be some kind of reconciliation. There needs to be some kind of mutual understanding, some kind of, let's sit and talk. Let's sit and talk. Let's know what you guys are seeing and how it's difficult to reach out to us. So there's some kind of problem, information-wise, with the military and my people. All right. And until the military try to sit down with these villagers and let them know that, look, we are here for you, because the allegations are too much. It's not something I should start saying on national TV. All right. The allegations are too much. And the people don't even trust the military to start. You just... Ṣé iná gbọ́ ogun tárákùnrin sọ, èyí náà ti gbọ́, ẹ mọ̀ bá ń dé o, torí n tó fà tí wọ́n fi ń pa wọ́n ní Benue a fẹ́ mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, a fẹ́ mọ̀ kí ló dé tí wọ́n ń wò wọ́n ràn. Question méjì yẹn ṣe kókó, kí ló dé àwọn wo, then ẹlẹ́ẹ̀kẹta, àwọn wo gangan ló ń pa wọ́n. Ṣùgbọ́n ká tó lọ bẹ̀, ẹ jẹ́ á kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá, mo fẹ́ kí inú bí yín. Mo fẹ́ kí inú bí yín ká tó lọ sọ́dọ̀, ká tó gbọ́ answer sí gbogbo àwọn ìbéèrè tí mo béèrè. Àwọn wo ló ń pa wọ́n? Kí ni ìdí tán fi ń pa wọ́n? Kí ni ìdí tíjọba tán fi ń wò wọ́n ràn pé ẹ máa pa wọ́n lọ? Ṣùgbọ́n tán fọ́ọ̀mù busy. Pèsè báwọn ń ṣiṣẹ́, mo fẹ́ kọ́kọ́ ga máìkì sẹ́nu ọ̀gá ọlọ́pàá. Kẹ́ ẹ bá gbọ́n tán sọ pé wọ́n láwọn ń ṣiṣẹ́ náà. Wọ́n ní ó kàn dàbí kán yin àdó olóró bíi 10 àpèjúwe ni mo fẹ́ mọ̀ ṣe báyìí o. Àkàwé ọ̀rọ̀ wọn bí ìgbà pé wọ́n yin ẹ̀wọ̀ ọ̀rọ̀ ti Israel àti Iran ní ìsìn. Nínú gbogbo àdó olóró tí Iran yìn, kì í ṣe ọ̀kan kì í ṣe méjì ó pọ̀ o. Ṣùgbọ́n bíi 3 àbí 4 ń bẹ tó ráàyè dé Israel. Ó bà nǹkan jẹ́. Israel náà torí Israel kọ́kọ́ dáná yá wọn. Ṣùgbọ́n wọ́n dóòlà ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ̀ọ̀kan tó ráyè escape ló bá wọn ní Israel. Àwọn èèyàn kú, ọ̀pọ̀lọpọ̀ farapa. Irú ẹ̀ ni ọ̀gá ọlọ́pàá náà ń sọ yìí. Àfiwé ọ̀rọ̀ wọn nù wípé eléyìí tẹ́ rí tó ṣẹlẹ̀ yìí. Àìmọye irú ẹ̀ làwọn ti dóòlà, làwọn ò jẹ́ kó ṣẹlẹ̀. Làwọn ti prevent. Ẹyọkan tẹ́ rí kì í ṣe pé bóyá àwọn yọ̀lẹ̀ àbáwọn òṣìṣẹ́. Ó ṣèṣì ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ̀lẹ̀. Mo fẹ́ kínú bí yín ká tó lọ nú next one. Everywhere. You see, when one incident happened, hundreds of incidents have been prevented that are not known to the public. So that this happened does not mean that we have not been deploying. We have actually been deploying. We've been working together with the military and with other security agencies to ensure that this reign of impunity of these criminal elements ends, and we are committed to this. This attack on the peaceful Yelewata community is one attack too many. It is not just an attack on the people of Benue State. It's an attack on the entire nation, and we are not going to accept it. The people of this community are not alone. We are with them. The entire Nigerian communities are with them. A day will come when these bandits will come to operate as they used to, and they will never return. That day is drawing nearer. I can assure you that we are committed to fight this battle and win this war. My appeal to the community is to cooperate with us.
They know their environment more than anyone else. They should give us information. They know the strangers. They can recognize strange movements. They can see the signs that warns that there is an impending danger. They should please give information to us. And I want to assure them that any information given to our commanders on ground will be treated with utmost confidentiality. We must all work together to defeat this evil represented by bandits and criminal gangs in our country. Thank you. Information náà lè ń béèrè fún. Ẹ̀yin ò ṣe fi àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ síbẹ̀. Ẹ bá gan ni wọ́n máa wá information. Tá máa miss mọ́ àwọn tó wà ní local. Ó dà ẹ̀yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ tán. Àwọn aráàlú náà ti wá jáde, wọ́n ti fún wọn ní information. Wọ́n sọ fún wọn ní àwọn Fúlàní ni wọ́n. Ṣùgbọ́n àwọn aláṣẹ ò fẹ́ gbàgbọ́ pé Fúlàní ni wọ́n. Ẹ̀yin lẹ sì ń béèrè information. And that was at my own personal area. They were 4 in numbers, and they are Fulanis. I saw them closely. I did not know what makes that I was escaped in the incidents. My family members affected, they are 5 in numbers. My wife, brother, and 4 children. Yes, all killed in the market side. Fulani headsmen came in around the Yelota East, started firing. They fired for almost 5 hours. They met a stiff resistance here from the police. Immediately when they met the resistance, they moved towards Yelota Market, Yelota New Market. They had more than 100 persons. The incidents lasted for more than 5 hours. They burnt some of our community members in stores there. There are some stores that are housing more than 50 persons, burnt to ashes. That was exactly what happened. Ṣé inú ti bí dáadáa? Inú ò ti bí. Wọ́n wá mi ìgbà tí ó tún múnú bí mo fẹ́ kí inú yín ru. A wà lọ sọ́dọ̀ ìkànnù wọn tó jẹ́ senator. Níbi tó náà tó ti ń gbìyànjú láti ti àwọn ọmọ ìlú rẹ̀ lẹ́yìn ẹ̀ ti rí wípé owó àwọn ará bí iná ò mọ̀ nítorí gómìnà wọn sọ̀rọ̀ láìpẹ́ à ń bọ̀ lórí ti gómìnà wọn tó náà ti rí àwọn tí wọ́n ń pààyàn pé inú omi náà ń gbà wọlé inú omi náà ń gbà sáwọn sínétọ̀ tó dárúkọ lọ́jọ́ sí àbáwọn tó ní wọ́n wà lábùjá wọ́n bá rẹ̀ Tinubu ẹ̀sán máa ń gbanú omi kẹ́ ẹ bá mọ̀ pé gọ́vnà yìí ó sọ̀dẹ̀ rẹ́fẹ̀rẹ̀ náà sì pé agbọ́rọ̀ lẹ́nu àbí ká kọ́ gbọ́rọ̀ lẹ́nu mo fẹ́ kínú bí yín sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ mo fẹ́ kínú bí yín sí. And the IGP mean quite much to me and definitely the people as well. The moment they heard of this, they called from Abuja same day and they had condoled with us. The president himself is quite touched. Again, the presence of the two here this afternoon, it's quite reassuring to our people. As the community elders and the traditional rulers were giving a positive nod for their very prompt response, I know we remain very hopeful that this kind of a devastating occurrence would not happen, not only within the local government, but around the state. But how it happened was the herders clashed with the farmers. This took quite a long period of time, and then eventually, in the last, say, 12 years, it shifted. It moved into the armed herders versus the entire communities. So again, the farmers were affected. They were every now and then driven off from their homes destroyed, and then they had to leave their farmlands as well. So we understand that they came by the route of the river. Now they were pushed back from Apa, and then as they were moving now towards Nasarawa State, this place, Yelwata, shares border with Nasarawa State. It is on their way and route to Nasarawa State that the heinous attacks now happened. When they got to this town, the first effort they did was to go attack the military and the police who usually man the road and around there. But they had a big pushback. So they now ran back. But they came in numbers. They usually come in very huge numbers. Right.
ikọ́ náà ni ó gbẹ̀mí bẹ́ẹ̀ bá tètè wá ojútùú sí ọ̀rọ̀ àwọn ọmọ torí sítórì orí burúkú tẹ́ ń sọ ẹ fún sítórì in time ó ti ń kọ́ mi lára ju àbí ẹ fún sítórì in time ẹ fún ẹ̀mí àwọn èèyàn in time inú omi náà ń gbà wá inú ṣé nígbà tí ṣẹlẹ̀ tán lẹ́sẹ̀ mọ́ gbélé ẹ̀yin aláòbí ilé ò tiẹ̀ kó tiẹ̀ ní kíní gómìnà rárá lára kò ní action gómìnà kò ní dànsákì gómìnà kò ní. ó dẹ̀ káàbọ̀ padà ẹja wá lọ sọ́dọ̀ sínétọ̀ tí ṣeun béèrè ìbéèrè mẹ́ta tá a béèrè yẹn wípé kí ló ṣẹlẹ̀ gangan kí náà ranjú mọ́ nílùú yín. ẹlẹ́ẹ̀kejì ó wà lára àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin tó wà l'Àbújá òun sì lérò wípé lára yín àbí ẹ̀yin gangan náà ń bá wípé ẹ lọ́wọ́ ẹ̀yin lẹ́ ń ṣagbátẹrù kìíní àti SGF wọ́n lẹ́ẹ̀rẹ́ pẹ̀lú gómìnà tó ṣe sọ̀rọ̀ tán ní ìsìn wọ́n ní so gómìnà yín sọ pé ọwọ́ yín ló wà ń bẹ̀ àti wípé kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì ń wòran ẹnu ẹ̀ láti wá gbọ́ wípé àwọn Fúlàní herdsmen ni ó ní kò wà pòlítíkà kò lè mọ́ wà pòlítíkà bí gbogbo ò bá tiẹ̀ wà pòlítíkà kí ló dé tẹ̀ ń wòran ẹ bá ń ganu ẹ̀sìn Mike. And first and foremost, some of you have been described as behind these attacks. The politicians in Abuja, are some of you behind this? It's absolutely false. Absolutely not true. The killings in Benue have gone on for many, many years now. Several governors have experienced this, and this current administration is also experiencing this. And we saw this coming. Because you saw it coming? Yeah, we saw it coming because there's history. So right from when we got inaugurated, I started experiencing it even before I was inaugurated. When I was elected, when I was member-elect, I experienced the first attack in my constituency. Yes, the attacks from the headsmen. And we have... And it's from headsmen? What kind of headsmen are these people? Well, from the report we've gotten and from the victims of the attacks themselves, they have said it clearly to us that these people who are attacking them are headsmen. And this is clear terrorism. I think that this is clear banditry. I think that this is possibly an offshoot from Boko Haram. This is clearly a case of terrorism happening in Nigeria. Those who are... Benue has fertile land. Let me tell you a little bit about Benue. Benue is the number 4th or 5th largest in terms of population in Nigeria. The Chi people are the number 4th or 5th largest ethnic group in Nigeria. Benue State is the number 1 most Christian state in the whole of northern Nigeria. Benue is 99.9% Christian. It's the most Christian state in Nigeria. It is the most fertile state in Nigeria in terms of food production. Benue was the food basket of the nation. But all that is gone. Over 40% of our arable land currently is not being farmed. So our young people, our women are currently displaced. Hundreds of thousands of people are displaced. There are no more farming. Farmlands are being taken over. And we have settlements now of the Fulani who have settled in our land right now and have taken over a lot of land for grazing. But you heard so what farmers are not able to farm. He said people should sit down and reconcile. Who are the opposing parties here? When the president said reconcile, we have never had problem with any ethnic group in Benue. Benue has a huge population of the Igbo people. But politicians are talking in the midst of this. The governor is alleging that some politicians are these, some other politicians are, even within the APC, you are hearing conflicting positions about this matter. Look, there's no politics, is there any way politics is in the middle of all of this? Not at all. Not at all. There's no need to politicize this issue. There's absolutely no need to politicize the issue. The fact is that the governor and the members of the National Assembly have not been able to work together because the governor has not considered us important enough to support his government. So he has not invited us for a meeting since he became governor. He has not engaged with us. Are you a member of his party? We're a member of the same party. But so he has never engaged with us. He has never invited us for a meeting. There's been faction. It is said that some of you are of the SGF faction in the APC. Well, we don't recognize that. So there's opposition within the party. Yes, there's opposition, and unfortunately, the party at the national level kind of added fire to that to those cracks by appointing a caretaker and dismantling a sitting executive of the party in Benue State unconstitutionally. So the party at the national level added fire by creating that scenario. Yes, the governor said it clearly on this program that politicians in Abuja are the ones behind, and there are intelligence to that fact. The governor said he will release a report of a commission of inquiry. He said he will release it on Tuesday or Wednesday last week. We've not seen that report. We're eager to see the report. In fact, we released it. The National Assembly Caucus did a press conference a few days ago where we've asked the governor to release the content of that report and to subject it to investigation. Those of you on the side of the SGF, what do you have against the governor? We have nothing against the governor. The governor is not the leader of the party. He's a leader of the state. So why is the contest between the SGF and the governor? Who is the leader of the party? We don't understand why there's a contest. We don't understand. Is he not the leader? Is the SGF the leader? The SGF is a leader in his own right. But he has been a leader of the party. The leader in Benue State of the APC. Look, the truth of the matter is that the SGF, Senator George Akume, remains the leader of APC. Above the governor.
Look, the governor is a leader in his own right. The governor is the leader of Benue State, and there's no challenge to his authority. But traditionally, nobody has challenged his authority. We only see that the governor takes the lead as far as the party is concerned. Every other person, whether you're a former governor, they fall in line because that's all. If you become governor today, the present governor, you become his leader. Okay, what did the SGF do to not offer him leadership of the party? He became governor. He had the party structure in place. He never called the party together one day to say, guys, this is what I want to do. He never did any concessions. So how do you become a leader? You know, the problem is that this is just... The governor came from the church. He was not a politician. So he did not understand the role he needed to play to naturally and systematically take over leadership of the party. What gives governors leadership of the party? Because they fund the party, they give support to the party, they help build the party. That is all the governor needed to do. Nobody is competing with his leadership. Nobody is competing with his status as governor of the state. He formed his cabinet 100% by himself. The SGF did not nominate one person into his cabinet. The SGF has not nominated one person as his advisor. He has done local government elections across 23 local government. He has single-handedly handpicked all the 23 and all the 276 councillors in the state. Ṣé ti rí àṣírí mi táṣírí wà àkọ́kọ́ wọn kọ́kọ́ bí wípé ǹjẹ́ ọ̀rọ̀ pànìyàn ní Benue só ní í ṣe pẹ̀lú politics àwọn politician ó ní kò ní nǹkan kan ṣe ó sì wá jẹ́ orí politics ló padà sí báyìí kò sẹ́ni tí ò mọ̀ wípé ẹni tó bá ti jẹ́ gómìnà nípínlẹ̀ kan automatically òun ni olórí ẹgbẹ́ òṣèlú tó represent ní ìpínlẹ̀ yẹn ẹgbọ́n tó ń sọ lẹ́nu ó ní kì í sọ lórí àwọn SGF ló lórí yín SGF abalajọ tí gómìnà ṣe dárúkọ ẹ̀ lọ́jọ́ sí mo rò pé wọ́n ti wá jalè kan náà pé kó má sọ̀rọ̀ lọ́ọ̀bẹ̀ mọ́ lòun náà ṣe wá ń sọ̀rọ̀ lọ́ọ̀bọ̀ mí ìyẹn gómìnà ṣùgbọ́n ìjà wà ńlẹ̀ láàrin wọn òun náà sì ṣe ń wo àwọn tí ń kún ràn tá bá tiẹ̀ wá sọ pé kì í sàn ọwọ́ wọn kọ́ ló wà ńbẹ̀ ṣùgbọ́n wípé wọ́n ń wo àwọn èèyàn wọn ràn nítorí ìjà tó wà láàrin wọn ni politics wọ́n tún bá ọ̀rọ̀ èdè bíi politics ọ̀tá àtàwọn aráàyè mú àwọn èèyàn náà wá ń pa pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ kò sì ká wọn lára ìjà yẹn ká wọn lára láti ìgbà iná tí kinní ti ń ṣẹlẹ̀ SGF ò tí ì sọ̀rọ̀ secretary to federal government to the government of the Nigeria Federation kò tí ì sọ nǹkan kan ọmọ ìlú yẹn dẹ̀ ni. Governor. Many of the SGF has a lot of information operating on the national. So if we work together, we can harness the best ideas to bring peace and bring development to Benue. But the point I'm making to you is that politics and the political differences shouldn't stop the governor from playing his role as the chief security officer of the state. The political differences is not an excuse to say, because I'm not getting along with the National Assembly, I'm unable to manage a security in Benue State. I don't think that is a good excuse. The fact that we are even off his government, the fact that we have little contribution to his government in terms of ideas or anything, you should give him the free hand to do what he wants. And he has the free hand. He has all his appointees. He has the free hand. The SGF has never stopped allocation to Benue one day. The SGF has never fought the governor and stopped any benefit to Benue. I'd like to also anchor on this note. What do you think could be a permanent solution to this? It's becoming an age-long crisis. You see, the DG of the DSS publicly said communities will have to come up with self-defense mechanisms. Communities will have to defend themselves. Communities will have to come up with vigilante and other systems where you can protect your communities. This is what Benue needs to do. For a long time, like I said, Benue does not have a militia. Benue has had several attempts to set up state security. Ó náà lẹ́gbọ́n yẹn ibi tá a ti ń bọ̀ ó náà la padà sí o wọ́n ní kóníkálukú rẹ̀ mọ́ defend ara rẹ̀. Sáwọn aráàlú wa ní náà fẹ́ fi defend ara wọn kò dàbí àwọn ará Bauchi ẹ sá ti gbọ́ nínú ilẹ̀ abala lérèfé tí gómìnà wọn tó ní kán sílẹ̀kùn fòlè lọ́jọ́ sí kán sí gbogbo bọ́dà alẹ́gbàyàwó pé àwọn ẹbí àwọn ní gbogbo àwọn Fúlàní káàkiri àgbáyé irrespective of ìlú náà bá ti ń bọ̀ òun náà lò ní wọ́n tún lẹ́tọ̀ọ́ láti gbé AK-47 kò tí ẹ̀dá kọ ọ̀bọ̀n sakabula kẹ́ẹ̀bà mọ̀ pé wọ́n mọ̀ ń tán ṣe eléyìí ó túmọ̀ sí ó ń sọ òkodoro ibi tí àwọn Fúlàní yẹn ti ń ríbọn tán bá tí ìmú gómìnà Bauchi wọn tí lè lo àlùyọ lórí ọ̀rọ̀ yìí lọ́rọ̀ kan ọ̀tá Tinubu sì ni ó yẹ kán ti mú nídìí èyí bó ṣe ń ṣeré o ṣé SGF tẹ́lẹ̀ ń sọ ní ìsìn àwọn oníwàhálà lẹ́ni náà ó kàn look gentle ni SGF tó ń sọ wípé ní ìsìn kò dá kíní dúró kò dá allocation dúró sí SGF kí ló kan SGF pẹ̀lú allocation ìpínlẹ̀ rẹ̀ ebo níṣẹ́ tó ń tán mú ní kó wá lọ sí l'Abuja kí ló kàn tí ó fi dá dúró in the first place ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ ní Rivers ó ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ state àwọn eléyìí wọn kàn pariwo tí wọ́n síta ni
bẹ́ẹ̀ tí wọ́n ń fìyà jẹ ara wọn lábẹ́lẹ̀ látara àfìyà jẹ ara wọn yẹn àwọn aráàlú ló ń forí kò. ó dájú gbogbo ẹ̀ lọ o lẹ́yìn ìgbà náà la tún wá padà dé ẹ ti gbọ́n tí gbogbo wọn sọ oníkálùkù sáà ń wí tiẹ̀ náà ní ṣùgbọ́n wọ́n ní àwọn aráàlú gbogbo sọ́mrì ń ta àkójọ wọn láwọn aráàlú ò ṣetán àti fún wọn anybody ní information o torí wọ́n ní kàkà kó dẹ̀ láríwé àgbọn líle ló tún lé sí o wọ́n ní kò sí ọwọ́ wọn tó le lára àwọn oníṣẹ́ bíi aráàlú náà tún rànjú mọ́ kí n bàtà rẹ Tinubu sì ti láwọn ń bọ̀ ẹgbọ́ tí ẹn tí ń jà fọ́ ẹ̀tọ́ ọmọnìyàn sọ ó ní tó bá gbóhùn láàyè òun ó sòtọ́ ọ̀rọ̀ fáà rẹ Tinubu táwọn traditionalist leader àwọn ò bá lè sọ àti pé ààrẹ Tinubu náà pè fún ìpè wípé kán pe ìpè àlàáfíà láàrin àwọn pátì méjèèjì táwọn wo ni pátì méjèèjì tán dárúkọ a jẹ́ pé wọ́n mọ ibi tọ́rọ̀ ìtì wọ́ wá ṣé wọ́n mọ̀ fojú wo ni wípé ọ̀rọ̀ kékeré ni láàrin àwọn Fúlàní darandaran àtàwọn àgbẹ̀ ẹ sì rí fọ́nrán kan tá a mú wá fún yín lánàá níbi tí àwọn màálù tán ti kún Makọ́dí ẹni tó ṣe fídíò yẹn ń parí pé ẹ wo màálù ní Makọ́dí nígbà tá a fi wẹ̀yìn wọn mọ́tò escort làwọn rí tán escort àwọn màálù lọ nílùú tán tí wọ́n ti gbà pé ẹ̀mí ẹ̀wù bọ́n ṣe gé orí àwọn èèyàn jọ ẹ̀wù wọ́n ṣe sun àwọn èèyàn ó sì gbọ́dọ̀ pa màálù tí wọ́n bá pa màálù wọn kan wọ́n lè pa èèyàn 1000 dípò ẹ̀ wọ́n ìdáríjì èèyàn wọ́n máa ń rán róni sí àwọn ìnáànà fún amnesty ẹ tún wá wo fọ́nrán ìkan ẹni tí àwọn ológun láwọn wá tó wà lórí wanted list that's a grave èdè wa mo sọ fún a grave ó serious ní jẹ́ bẹ́ẹ̀ ó burú jáì tẹ́ bá ti gbọ́ tí ìta ló sọ pé ẹ grave kò sí rò ẹ fi hàn sórí wanted list ẹ sọ fáráàlú pé ń wá àwọn iye kan Túrú Jíbélò ó túmọ̀ sí wípé ẹ mọ̀ bá Túrú Jíbélò náà sọ̀rọ̀ nìyẹn ó gbà wọ́n tẹ́ sọ fún wa pé ń wá yìí ó túmọ̀ sí wípé ó ní bẹ́ẹ̀ ṣe ń bá wọn sọ̀rọ̀ ó túmọ̀ sí gbogbo non-kinetic tẹ́ ń pa it's a pity ẹ jáde ọ̀dọ̀ gómìnà wọn arákùnrin kan tó jẹ́ PA tí ń bá gómìnà ṣiṣẹ́ wọ́n lórúkọ principal special adviser ni special assistant to the governor of Benue State on youth and media mobilization honourable Atuteva Joseph wọn làwọn èèyàn pariwo lé lórí látànà báyìí wípé ó ti sáàkì chief of staff ẹ̀ àti chief press secretary Mr. John Ukeyima àti Mr. Lubem Tekula respectively nítorí wípé wọ́n participate nínú protest tí VDM lọ ṣe àwọn náà sì fẹ́nu ara wọn sọ àwọn ọlọ́pàá náà sọ pé ìwọ́de alálàáfíà ni ṣùgbọ́n wọ́n ní kí náà wá lọ ọbẹ̀ pé ẹni tí bá ń bá politician ṣiṣẹ́ tí wọ́n fún ní post pé kò gbọ́dọ̀ ṣe protest kò sì gbọ́dọ̀ bá wọn lọ́wọ́ ń bẹ̀ làwọn aráàlú wa ń bi wọ́n wípé kẹ́ ẹ tó fún lóyè ẹ mọ̀ paráàlú ni ẹ mọ̀ bóyá pé èèyàn tiẹ̀ náà kó wá mọ̀ wòran kò lè wòran o àwọn yẹn sọ wípé wọ́n gbàgbé ara ni pé kò yẹ kán join lóòótọ́ torí pẹ̀lú nǹkan tọwọ́bà àti ìbúra tán bú ó wà nù àkọọ́lẹ̀ pé wọ́n ò gbọ́dọ̀ protest mo ní ó ti ń clear sí wa ṣùgbọ́n àwọn yẹn ti ń fẹ̀sùn kàn wọ́n o pé sáwọn ọ̀gá wọn mọ̀ ń pa ẹ̀ ó ti dọ̀gá méjì báyìí ọ̀gá àtọ̀gá ọ̀gá gómìnà àti ẹni tó jẹ́ àti ẹni tó jẹ́ public àti ẹni tó jẹ́ principal special assistant sí wọ́n ti ń fẹ̀sùn kàn wọ́n báyìí ń tó mú yín sáàkì àwọn ẹni sí ẹ̀mí èyàn ò jọ yín lójú ni ẹ̀ ń pa wọn irú àwọn tó ń sáàkì náà ní ìsìn ibo lẹ́fẹ́ kan tí wọ́n jẹun ẹ ti pa wọ́n sáyé èèyàn lè rí èèyàn rẹ̀ tó kú ọlọ́pàá náà ò gbọ́dọ̀ protest army ò gbọ́dọ̀ protest ṣùgbọ́n tó bá pa èèyàn wọn náà tàn sí ìrí báyìí wọ́n ò gbọ́dọ̀ protest náà ni mo rí ibi kan tán ti pa àwọn army tí àwọn yòókù ń ké wọ́n sunkún báyìí amúhọ́ràn ẹ̀ wá fún yín protest náà nìyẹn kò gbà kan wá gbé placard ara protest ni àbámi náà gbọ́dọ̀ sunkún akíkanjú wọn ń bógun lọ wọ́n sá ti sáàkì ẹ̀ báyìí o ẹjẹ́ àpò ń bẹ́ o ilé ìtàwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ lónìí torí wọ́n ní
kí ìjọba Nàìjíríà fojú sọ̀rọ̀. Èmi náà ti ẹ̀ ń bi ẹni tó sọ fún mi wípé kí ló kan ìjọba Nàìjíríà nínú ogun Israel àti Iran, pé kí ló fi kàn wọ́n. Wọ́n ló kàn wọ́n o. Ẹ jẹ́ á fún ìròyìn tiwa, ìròyìn làwa wá kà. Ó kàn wọ́n kò kàn wọ́n, wàhálà àti wọn nìyẹn. Wọ́n ní ààrẹ Israel ní òun gbèrò láti gbẹ̀mí aṣáájú ilẹ̀ Iran bí àdó ikú tó jábọ́ sórí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ television station Iran sì gbẹ̀mí òṣìṣẹ́ méjì. Live báyìí ni mo wo bí àdó olóró yẹn bó sì jábọ́, ẹni tó ń televise, ẹni tó ń broadcast lọ́wọ́ live, ó sápò lójú kámẹ́rà. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ní ìròyìn sọ pé ó ti fòǹtẹ̀lú ìgbésẹ̀ orílẹ̀-èdè Israel pòun wà lẹ́yìn wọn. Wọ́n ti ẹ̀bí gan wípé kí ló lérò pé sẹ́ẹ̀ ní wá peace láàrin wọn ni wọ́n láwọn àwá peace. Ó ní ṣùgbọ́n jẹ́ kán kọ́kọ́ lura wọn náà. Mo gbọ́ báyìí mo ní Trump diplomat burúkú. Ó ní ẹjẹ́ kán kọ́kọ́ fàgbà hanra wọn ká wo àgbà wọn ká tó wá wọn sọ̀rọ̀ àlàáfíà. Àmọ́ lásìkò tó ń bá iléeṣẹ́ ìròyìn ABC sọ̀rọ̀ ní wákàtí díẹ̀ sẹ́yìn, olóòtú ìjọba ilẹ̀ Israel Benjamin Netanyahu dábàá pé òun gbà lérò láti gbé ìgbésẹ̀ náà, pé òun fẹ́ pa ìwòjó lórí ìlú kan, olórí ìlú kejì wò fẹ́ pa. Ó ní gbígba ẹ̀mí Khamenei yóò mú òpin dé bá aáwọ̀ tó ń wáyé náà tí yóò dènà kí ogun àdó olóró lílò bẹ̀rẹ̀, pé nuclear power gangan ni wọ́n fẹ́ bàjẹ́, wọ́n fẹ́ gba Iran láàyè kan ní nuclear power. Ṣùgbọ́n wọ́n ka skọ́ọ̀sì lọ́wọ́ o. Ọ̀rọ̀ ti kíní nìsín gan tán ń pariwo tẹ́lẹ̀, ọ̀rọ̀ ti Ukraine àti Russia, àwọn èèyàn ti gbójú kúrò ńbẹ̀. Nítorí Iran náà sì rí ó látìlẹ́yìn China, ally náà ni Russia. Israel sì rèé kì í gbọ́ kì í gbà ni, agídí tiwọn náà pọ̀. Strong ally wọn sì rèé ó ní US. Àwọn kan ti ẹ̀sọ́ wọn ní ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta rèé o. Mo wá ní ọ̀nà wo ni ó sì kan Nàìjíríà. Wọ́n ní lálàkọ́kọ́ wọ́n ní ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ní yóò kan Nàìjíríà gan torí àwọn oníjàgíjàgan, àwọn oníjihadist ti pọ̀jù Nàìjíríà. Lóòótọ́ mọ̀ ní ẹ̀rí sọ, wọ́n ní bẹ́ẹ̀. Wọ́n ní sí mo sì rántí pé Israel fún Nàìjíríà ní intelligence ní bí ọdún mélòó kan sẹ́yìn. Mo lágbé lórí ètò ìyáwá kan gan, ìyáwá Stella Òdèlé láwọn rántí tó rá àti ti mẹ́nubà. Wọ́n lọ́nà rántí ìgbà tá a gbé tán fún wọn tán sọ wípé ẹ wà wary of Palestine, ẹ wà wary of Iran. Àwọn méjèèjì tán dàpọ̀ dárúkọ náà nù pé àwọn náà wà ń di agbésùnmọ̀mí o. Ṣùgbọ́n nígbà àwọn ọmọ Nàìjíríà ń gbé kiri, wọ́n lè jí lónìí kan ní àwọn Amẹ́ríkà gan ló wà ń díẹ̀, wọ́n lè jí lọ́la kan ní France ló wà ń díẹ̀, oríṣiríṣi lásán ń gbọ́. Ṣùgbọ́n intelligence tá a gbọ́ tí Israel fún kíní wọn lẹ́mbàsí high commission wọn, embassy wọn ní Nàìjíríà ló fún Nàìjíríà ní intelligence. Ṣùgbọ́n Nàìjíríà wà áàtì lórí ẹ̀, àárín nǹkan kan àgbọ̀ kan áàtì lórí. Mo ní sí ọ̀rọ̀ jihadist kan, bẹ́ẹ̀ ni wọ́n ní terrorist, wọ́n ní ó máa lágbára gan. Ṣé kò tí ì lágbára tó báyìí? Wọ́n ní ẹ̀ tí ì rí nǹkan kan. But in terms of what concerns Africa, our risk for now is more economic than I would say political, because we will not be asked immediately to join hands, and Nigeria is in a very good position. We are non-aligned. We're a non-aligned nation. So what it means is that we talk to everybody. We have friends in China, we have friends with the US, we have friends with the EU. So we are non-aligned, unlike maybe some other countries in Africa that are actually aligned and they would have to join one of the axes or not. So for now, I would say, and there's no need to be too scared about it, it is more of an economic risk in terms of prices doubling and access to goods reducing. And in fact, people not investing, because countries are going to be investing more in ammunition and arms and safety than in, in tomatoes or groundnut oil. So it's obvious that it's first an economic problem. Or if it continues, then it becomes a more political problem where we'll have to decide which way we go. But I mean, your guess is as good as mine. So it's two different things. That's on the Christian side. On the Muslim side, of course, Iranians are Shia Muslims at let's say 98%. So there is a part of Nigeria that is a little bit friendly to that side. So ṣùgbọ́n nǹkan kan lèmi wá gbọ́ lẹ́nu ọ̀gá ọlọ́pàá náà ẹ rí i pé wọ́n ṣe láwọn gbìyànjú tó wọ́n mẹ́nuba nǹkan kan wípé we will win this war. Mo á wò pé ṣé ogun ni ogun lẹ́yìn ṣe báyìí ìsọ̀rọ̀ yín gan kò ta lẹ́nu tó
ẹ ti ẹ̀ wá wo gómìnà yẹn ó yẹ kán rè ṣe ìrìbọmi fún kán mú padà sọ́dọ̀ Kristi. Oh no Kristi ò ní kéèyàn gọ̀, kò ní kéèyàn dẹ̀, ó dẹ̀ kó wọ́n ka dẹ́ṣẹ́ rí ìlú téèyàn bá wà téèyàn bá ti ka live sí live ẹ̀mí ló wọ́n jù gbogbo tẹ́ ẹ tán lè gbowó lé lórí láyé ẹ̀mí ló wọ́n jù ṣùgbọ́n wọ́n ka ẹ̀mí sí Nàìjíríà bó ṣe máa ń mú béèyàn bá kú. Èèyàn mélòó lẹ ti wá rí ní outside tó ti bá Tinubu kẹ́dùn? Ẹ lọ gbọ́ gbogbo àwọn tó sọ̀rọ̀, Pope sọ̀rọ̀, àwọn kan náà sọ̀rọ̀, àwọn iléèwé ìròyìn ńláńlá ń gbé UN náà, United Nations náà tó ti sọ̀rọ̀ báyìí. Ń tán sọ wọn bá Nàìjíríà kẹ́dùn, ń tán sọ ni wípé ìjọba mẹ́hẹ̀ yóò jẹ́ pé wọ́n rí bí ìjọba ṣe ń ṣe àwọn aráàlú pé ṣé àwọn tẹ́lẹ̀ ń ṣèjọba lé lórí rẹ̀ kò sí ìtara pẹ̀lú dóòlà kéèyàn tiẹ̀ nítara. Pátápátá tó bá máa dá sọ̀rọ̀ yín láti ìlú òyìnbó tàbí láti ilẹ̀ òkèèrè àwọn ni a bá Nàìjíríà kẹ́dùn ààrẹ Tinubu accept their condolence ó ń tó yẹ ká máa gbọ́ nìyẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn nínú tone of language wọn ẹ ti gbọ́ ẹ ti rí wípé wọ́n ń sọ wípé ìjọba ò ṣe dáadáa. Ibi ò tí ì rí wẹ̀ rí o ṣe wá rí gbogbo eléyìí tá a tún wá ń sọ èyí tá a ló ti kó tiẹ̀ ti wá dójú ẹ̀ this is just too much. Kò ní yà yín lẹ́nu pé àwọn yẹn tún lè padà wá. Ó ní yà yín lẹ́nu pé ẹ tún lè gbọ́ pé wọ́n tún pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Àní rí báyìí lọ́nà ìròyìn tòní ẹ rí pé ìròyìn Benue ló gbalẹ̀ gbọ̀nà jù lọ́wọ́ wa lónìí. Ẹ sábà wà lò bẹ́ẹ̀ torí ó ká mi lára látànà báyìí mo ráwọn fọ́nrán kan mi ò tiẹ̀ lé láíláí wá fi hàn yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bíi náà wọ́n tó ní WhatsApp number mi wọ́n send àwọn fídíò kan sí mi nípa ti Benue yẹn o. Àní kan wà wọ́n sì gé orí wọn rí bọ̀bọ̀ kan tó sì mú àdá lára wọn tó sì ń gé orí lọ́tọ̀ ó sì kórí jọ orí àwọn èèyàn màá rí tó 11. Ẹ wo ẹjẹ́ a máa fi léèṣẹ́ lọ lónìí á pàdé lọ́la báyẹ̀ bá pín ẹ bá kọ ìmọ̀ràn sínú comment section. I love you. Wọn ní báyìí kẹ́dùn ní olè yìí wọn ní bẹ́ẹ̀ mi náà kẹ́dùn. Yorùbá Nation no going back.